torí àwọn ọlọ́pàá àti àwọn ajagun wọn ò ní ṣe fún yín o, ṣé ń gbọ́ mi? Àwọn ọlọ́pàá àti ajagun wọn ò ní ṣe fún yín rárá ni, wọn ò ní dáàbò bò yín rárá ni. Tẹ́ bá rò pé wọ́n máa dáàbò bò yín, ẹ má gbọ́kànlé wọn o. Ekale bá pé ètò ìsísẹ́ wà lókè látòrí Odùduwà TV Radio. Ẹ jọ̀ọ́ ẹ bá lọ sórí fọ́nrán wa lórí Odùduwà TV Radio lórí YouTube, ẹ bá subscribe. A ti rí àpẹẹrẹ, mo dẹ̀ máa play video kan sìn tẹ́ máa gbọ́ tó bá ṣe díẹ̀, tẹ́ máa gbọ́ lórí fọ́nrán yìí. Mo kàn fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí arákùnrin sọ ni, torí wọ́n bí ní ìbéèrè, ó wá ń ṣàlàyé fún wa pé ó dà pé àwọn lójú àwọn ajagun, ẹ̀mí àwa aráàlú ò wúlò, ẹ̀mí àwọn tó ń pa wá gangan ló wúlò ò lójú tàwa o. Ekale bí bá ṣe ń wọlé ẹ bá pín ètò yìí. Ẹ̀mí àwa aráàlú ò wúlò, bí bá ṣe ń wọlé ẹ bá pín ètò yìí. Season wà ló ń kí lórí Odùduwà TV Radio olóòótọ́ lórí TikTok. Ẹ bá wa subscribe, ẹ ṣeun. Ẹ bá wa wọlé kẹ́ bá wa subscribe sórí fọ́nrán wa, inú wa dùn. Bẹ́ ṣe ń wọlé ẹ bá wa máa power tap, ẹ ṣeun. Ẹ bá wa power tap lórí fọ́nrán yìí, ẹ bá wa power tap, ẹ ṣeun. Adúpẹ́ bẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa o. Adúpẹ́ gidi gan ni. Ẹ jẹ́ kí n sáré wo nǹkan kan náà. Mo fẹ́ rí pé kíní ìwọlé síbi tí ẹ kó wọlé sí, so ẹ ṣáà fún mi ṣẹ́jú kan. Ṣé wọ́n rí? Okay. Yeah. So bẹ́ bá ṣe ń wọlé ẹ bá wa pín ètò náà o. Season wà ló ń kí látòrí Odùduwà TV Radio. Gbogbo oríṣiríṣi ẹṣẹ ọ̀ka tí ń sọ, ṣé wọn àti máa ń sọ pé ètò ìdáàbòbò tó péye ò sí. Àpẹẹrẹ lẹ́ ń rí sìn lẹ́ máa rí lórí fọ́nrán yìí. Mo dẹ̀ fẹ́ kí bẹ́ bá ṣe ń gbọ́ ètò yìí ẹ bá wa pín fún àwọn èèyàn wa, sọ̀rọ̀ mi yé yín. So okay. Okay, wọ́n ti lose àwọn akẹ́rọ̀ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ bí àwọn. Ẹ jẹ́ ká kọ́kọ́ dojúkọ lè ná eléyìí la fẹ́, eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ lọ́dọ̀ wa la fẹ́ dojúkọ. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá wa pín ètò náà, ẹ bá wa pín. Ẹ wo ọ̀rọ̀ tá à ń sọ kò ju báyìí lọ. Ètò ìdáàbòbò ni mo fẹ́ ká ṣe, sọ̀rọ̀ mi yé yín. Ẹ̀yin mo fẹ́ ká ṣe. Mo dẹ̀ fẹ́ kí a gbé ìgbésẹ̀ ká pín ètò yìí. Ẹ má bínú gbogbo ẹ̀yin wà lórí TikTok. Mi mọ tó ń ṣẹlẹ̀, ṣe ló ń há. Mi dẹ̀ mọ̀ díẹ̀ tó ṣe ń há, torí à ń gbìyànjú kó lè ṣe tó yẹ kó ṣe, àmọ́ ṣe ló ń há, ṣe ló ń wá ń lọ. Mi mọ̀ tẹ́ bá ti ń rí mi sìn, àṣà ń gbìyànjú kó ṣáà bọ̀ sí. So kí ló ń ṣe kíní ẹ̀hún? Mi mọ tó ń ṣẹlẹ̀. Anyway, àwa ń bí báyìí, so ẹ ń gbọ́ wa náà. Ṣáà mú sùúrù, mo kàn fẹ́ rí pé mo ṣe kíní ni. Ẹ jẹ́ n wo náà. So gẹ́gẹ́ bí mo ṣe ń wo, ẹ jẹ́ á wò náà. So ohun tá a fẹ́ sọ ń sìn náà ni pé ẹ bá wa pín ètò náà. Bẹ́ bá ṣe ń wọlé o lọ́lọ́kan ọ̀jọ̀kan, ẹ wọlé. Ó ṣe pàtàkì kí a sọ àwọn ọ̀rọ̀ yìí. Kò sí ètò ìdáàbòbò ń lu o. Ẹ má jẹ́ ká tanra wa. Àwọn kan ń sọ o. Àwọn kan ń sọ pé pé ètò ìdáàbòbò wà, pé ká nígbàgbọ́. Ó dáa. Ẹni tó bá wà láyé ló lè sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ ẹ bá wa pín ètò yìí. Ẹni tẹ́ wà lórí Odùduwà TV Radio olóòótọ́ lórí TikTok, ẹ bá wa lọ sórí ti YouTube wa, kí ẹ bá wa subscribe sórí Odùduwà TV Radio 2 lórí YouTube wa. Ẹ bá wa subscribe. Ó ṣe pàtàkì n tá fẹ́ ṣe, n tá bá wá lẹ́yìn náà ni pé ká lè sọ àwọn tó ń ṣẹlẹ̀, sọ̀rọ̀ mi yé yín. Mi mọ̀ tẹ́ bá ń rí mi. Okay, ẹ ń rí mi. Okay, ẹ ń rí mi dáadáa. Mo ti rí pé ẹ ń rí mi. Okay, ó dáa. Ẹ bá wa tẹ love and like, kẹ́ bá wa pín ètò yìí. Ẹ jọ̀ọ́ o, mo fẹ́ ká sọ fún gbogbo àwọn ará àdúgbò wa. Kò sẹ́ni kankan tó máa dáàbò bò yín o. Àti àmì àtọlọ́pàá, àwọn òṣèlú ò gbà kan dáàbò bò yín o. Wọn ò gbà kan dáàbò bò yín. Àtàmì àtọlọ́pàá sẹ́, wọn ò gbà kí wọ́n dáàbò bò yín. Àwọn òṣèlú wo dẹ̀ nìyí? Àwọn òṣèlú Òkè Ọya. Wọ́n ní agbára kan, kò yé mi agbára tán nìyẹn, lórí àwọn ajagun àti àwọn òṣèlú, àwọn ọlọ́pàá. Wọ́n ní agbára lórí wọn. Agbára sọ́dẹ̀ ni pé wọ́n ní agbára láti sọ fún wọn pé
kí wọ́n má gbé ìgbésẹ̀ láti dáàbò bo àwọn ìlú tí àwọn bòròró yìí, àwọn Boko Haram, àwọn Boko Haram, Lakurawa, Makban àti àwọn ISWAP tí wọ́n bá ti gbé ìgbésẹ̀, tó bá ti wá sí ìlú kan, tó bá ti wá gbé ìgbésẹ̀ pé àwọn fẹ́ wá yọ wá lẹ́nu, àwọn fẹ́ wá gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ o, ṣe ni àwọn òṣèlú yẹn ṣe náà máa dá sí ọ̀rọ̀. Tó má dẹ̀ ti dá sọ̀rọ̀, àwọn ẹ má jẹ́ ká tọra wa, àwọn òṣèlú Òkè Ọya wọ́n ní ọwọ́ nínú ohun tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ má jẹ́ ká máa tanra wa. Àwọn ọlọ́pàá, mo mọ̀ pé púpọ̀ nu wọn fẹ́ gbégbésẹ̀, àmọ́ tó má ti sọ fún wọn pé àṣẹ, tó má ti gba call láti Òkè Ọya látàbújá, ó máa wá di pé wọn ò gbọdọ̀ wà ń bẹ̀, wọ́n máa pòórá kíníkan. Àpẹẹrẹ òun ló ṣẹlẹ̀ ní Jos. Bá ṣe ń gbọ́, ibi tí wọ́n ti gbé pa àwọn èèyàn 30 ní Jos, ní ibi tí wọ́n ti gbé pa wọ́n gan wáyé, ibẹ̀ gangan ni àwọn kò jìnnà. Wọ́n ní pé arákùnrin kan tó wá sí tó rí gbogbo tí wọ́n ṣàlàyé fún, ó ṣàlàyé pé ibi tí àwọn ọlọ́pàá wà àti ibi tí wọ́n ti gbé pa àwọn èèyàn, pé ẹ lè náwó sí, ẹ lè rí báyìí, tẹ́ bá ń nàka báyìí ẹ rí iwájú yín. Àmọ́ síbẹ̀, ńgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, tí àwọn bòròró yìí, àwọn Boko Haram ni o, àbí ISWAP, àbí Lakurawa, àbí Makban ni o, àmọ́ èyí tó jẹ́ o, tó ń ṣàjẹ́ Fúlàní, nígbà tí wọ́n wọ àdúgbò yẹn o, ní kí ló ṣẹlẹ̀? Ṣe ni wọ́n ṣe kí ni? Àwọn ọlọ́pàá bí ìgbà tí wọ́n lo àfẹ́rí ni o, kò sọ ọlọ́pàá, kò sí àmì, kò sájagun tòsí o. Kí wá ní iṣẹ́ àwọn ajagun gangan? Kí wá ní iṣẹ́ àwọn ọlọ́pàá? Ṣé kìí ṣe pé kán dáàbò bo àwa aráàlú? Ìyẹn ni àwa ń bá Lábáwálé ní pé ká wá ṣàlàyé pé lọ́wọ́ tá wà yìí o, ẹ jẹ́ kí a sọ fún, pàápàá jùlọ ní àwọn agbègbè wa. Ekale o, Bailey Viking, thank you very much. Pàápàá jùlọ ní àwọn agbègbè wa o, ẹ jẹ́ ká ṣe ètò dáàbòbò. We are talking about the need for people in our community to defend themselves and protect themselves, in case you're wondering. But we are doing that in a local language, in the Yoruba language. So if you do want to share and you have Yoruba friends, please do share the message. But it is really imperative that we get this message across now. Now, we are not seeing the support that the people of the community need to protect themselves. So please, if you can, share the message. I'll continue to speak in Yoruba language because it's very imperative that this message goes across. But thank you very much for joining. You are listening to Citizen AY, the platform where we speak. Oduduwa TV Radio, Engbo Oduduwa TV Radio, pẹ̀lú Citizen AY. Kí ni dé tí mo ṣe sọ ọ̀rọ̀ báyìí, tá ṣe ń sọ̀rọ̀ báyìí? Ìdí tá ṣe ń sọ báyìí ni pé, gẹ́gẹ́ mo ṣe sọ, ìgbà tí wọ́n pa àwọn èèyàn 30 yẹn, wọ́n ní pé wọ́n lọ pa àwọn ọlọ́pàá kí ìṣẹ̀lẹ̀ yẹn tó ṣẹlẹ̀. Àwọn ọlọ́pàá àdúgbò yẹn, wọ́n sọ fún wọn pé kán pa ilẹ̀kùn ọlọ́pàá dé, ilẹ̀kùn wọn dé, kán pa ọ́fíìsì dé, kí wọ́n wá kúrò ní tòsí yẹn. Àwa mọ̀ bóyá wọ́n sápamọ́ sí, wọ́n ní pé kán dápẹ́ sínú ọ́fíìsì ni o, sínú ibi iléeṣẹ́ ọlọ́pàá ni o, àbí wọ́n gbé wọn kúrò, àmọ́ o. Àmọ́ tí ó ṣẹlẹ̀ ni pé títí wọ́n fẹ́ pa àwọn èèyàn tán pa, tí wọ́n ń wọ àwọn títì tán wọ àwọn iléeṣẹ́ kiri tán pa àwọn èèyàn, kò sí ọlọ́pàá kankan tó jáde. Sọ̀rọ̀ mi yẹn, kò sí ọlọ́pàá kan ṣoṣo báyìí tó jáde. Kí ni mo fẹ́ fàyọ ní ọ̀rọ̀ yìí? Ṣé rí, ó ti wáyé wá ń sìn yín pé àwọn òṣèlú Òkè Ọya, ẹ máa gbọ́ mi dáadáa o, àwọn òṣèlú Òkè Ọya, àwọn ni wọ́n ń jẹ́ kí àwọn náà ń pèsè ìdáàbòbò fún àwọn Boko Haram, àwọn náà ń pèsè ìdáàbòbò fún àwọn Lakurawa, àwọn náà ń pèsè ìdáàbòbò fún ISWAP àti bandit o, àti Fúlàní bòròró o. Gbogbo wọn pátápátá ni wọ́n ń pèsè ètò ìdáàbòbò fún. Tí mo fẹ́ fàyọ, tí mo dẹ̀ fẹ́ sọ, tí mo wá sọ ń sìn yẹn kalẹ̀. Hi there. Yeah. I'm not playing at all. I'm not at all playing. I'm tapping on the screen on I'm not playing. It's not a game. I'm not playing at all. In case you're wondering, I'm not playing.
So, but what I am trying to do is to convey a message. Hi there, Marshmallow Pro, Paula. Are you playing? No, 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 no. I'm not playing. Sorry, no, no, no. You may think I am playing, but I'm not. I'm trying to get. I'm doing a dual broadcast. I'm on TikTok and I'm on YouTube at the same time. But I really appreciate you joining me. The message is going to be in a lot of the time in Yoruba language because I want to convey a message that is of immense importance to my people. So Ekale. Oh, thank you very much, Marshmallow Power Pro. I will sub you back. I will sub you back. I will look for you and sub you back. For those of you watching, please help me subscribe. Help us grow this platform. And like the platform. And like, yes, please like the broadcast. The more you like it, the more you reach more people. And we will. And if you know of any Yoruba people in your community, please share it with them. Thank you very much, Marshmallow. I see your like. I really appreciate that. I'm really grateful for that support. But of course, I still will continue to speak in Yoruba language. And I will interject now and then just to give a brief outline. Basically, our people are under enormous attacks in our communities. The police and the army are not around to defend them, or for some reason they are being pulled away or being prevented from protecting the people in their communities. So, which has led to loss of life. So what we're trying to do is to tell our community to be aware of this and not to expect the police or the army to defend them, but instead to begin to defend themselves within their community. So that is really essentially what we're trying to do and trying to pass the message to our communities. So please, it is of immense importance that those who are watching, if you are a Yoruba person, or Igbo or Hausa or Middle Belton, that you pass this message on, that we must no longer, as it currently stands, with the stance of the police and the army, and particularly because of the directives of some northern elites, who seem to have control about the actions of the police or the army in any given area. We cannot, on the basis of that, rely on the police. So I'm going to say that in Yoruba language because that's a language that many people in my community speak, and I need to pass that message across so that we can begin to protect ourselves and not expect, because a lot of people are under the misconception that the police and the army, thank you very much, thank you very much. So that the army and the police are defending the citizens. But in actual fact, because of the influence of some key northern politicians, they seem to have influence right into the controlling of the army and the police in any given area. And that is a concern. The chain of command that is supposed to be unbreakable in this system is very, very frayed, fraught, and indeed very, very weak. I don't say that lightly. I say it because as I'm talking to you now, there have been there's incidences going on in other places where there have been yet more attacks and people have actually, been, injured. And I mean, I'm seeing so many instances of things going on. There's been, I'm not quite sure, maybe it was today or so, there has been another explosion in Jos. There's been another attack on somebody in Jos again. Now, I don't have the exact facts, but I do know that in the absence of protection by the military and the police, then it is imperative that the communities begin to defend themselves. So I say this categorically, I say it clearly, defend yourselves by any means necessary. If your life is under threat or your community is under constant threat, and many communities, in the Kwara State, several communities, almost 20 villages have fled because of the incessant attacks by the Fulani terrorists, the Boko Haram, the ISWAP, the Lakurawa, So we have to really be aware of that. But I'm going to go back into Yoruba language now. So, mo ń ṣàlàyé fún àwọn kan nítorí àwọn kan tí wọ́n ń ṣe tán jàjèjì wọ́n ń gbọ́ wa sọ̀rọ̀ mi yé yín. So, I've only got I haven't got up to 500 on this particular one. I had 10,000, but Facebook actually brought down. Facebook gave me a strike, and then
they demonetized my platform where I had 10,000 followers. Facebook demonetized the platform that I had over 10,000 followers, and it was doing really well. So we are trying to rebuild that by having Oduduwa TV Radio 2 as we speak. Currently, I have another platform, but it's only, I had 10,000 followers, but they demonetized it. So yeah, exactly. But this is what it is. So we will carry on. We're not going to stop. We'll carry on. So, so now, right now, we're only explaining. I've got barely 266 right now. I need to get more people, to join and share the broadcast, and actually on YouTube, to grow this platform, because we need to reach more people and we need the support. So anything you can do to help in that area, I really appreciate it. And thanks for the likes, those of you who are giving us a thumbs up on YouTube. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú díẹ̀. Gẹ́gẹ́ bá ṣe ń sọ, ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀-o-jíire, ẹ jọ̀ọ́ o, mo rọ̀ yín ni o. Ẹ má gbọ́kànlé ọlọ́pàá tàbí ajagun pé wọ́n máa dáàbò bò yín o, torí àwọn òṣèlú òkè ọya lọ́hùn, wọ́n ní agbára, mi mọ agbára tán ní lórí àwọn ọlọ́pàá àti àwọn army o. Tán bá ti gba kọ́ọ̀lù, bóyá kò sọ pé kán máa yọjú ọ̀bí kékeré nǹkan, wá nǹkan tán máa fi ṣe, wọn jẹ́ kí àwọn ọlọ́pàá àti àbí àwọn tó kàn lè ṣe tó yẹ kán ṣe láti ṣe ètò dáàbò bò. Torí náà mo ṣe ń rọ àwa ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́ o, ẹ dáàbò bò ara yín o, ẹ má dúró de ọlọ́pàá o. Ibi tá wà lọ́wọ́lọ́wọ́ báyìí o, ẹ kóra yín papọ̀, bó jẹ́ tìbílẹ̀ lẹ́ni ni o, ẹ kóra yín papọ̀, ẹ dáàbò bò ara yín, ẹ má dúró pé wọ́n máa wá gbà yín o. Tẹ́ bá rò pé bóyá army máa wá gbà yín, àwọn ajagun máa wá gbà yín, àbí àwọn ọlọ́pàá máa wá gbà yín, kò wù mí àti sọ bẹ́ẹ̀ yẹn o, àmọ́ ohun tá à ń rí pẹ̀lú gbogbo bí bọ́n ṣe ń pààyàn lójoojúmọ́ yìí, ẹ jẹ́ káwa gan káyà tètè bẹ̀rẹ̀ sí ní dáàbò bò ara wa o. Àbí kílẹ̀ ni mo wí, báwo lè ṣe rọ̀rọ̀ yìí sí? Ẹ jẹ́ ká dáàbò bò ara wa o. Ṣọ́rọ̀ mi yé yín? Ọ̀rọ̀ pé àwa jà, àwa ṣépè, àwa pariwo kọ́ńsìn, níta àwa sọ ń sìn ni pé ètò dáàbò bò tó péye ní ká gbé ìgbésẹ̀ lórí ẹ̀ ń sìn. Ọ̀rọ̀ yìí ti kọjá pé ká kàn máa àgbà wa o, kẹ́ lọ sí ilé ẹ̀sìn. Ẹ wò ní Òkè Ọyàn àbí Òkè Ọ̀yàn, ẹ má bínú tí màá pè dáadáa. Ní Òkè Ọ̀yàn, àwọn èèyàn wọ́n sá kúrò. Wọ́n ti sọ ìlú Òkè Ọyàn àbí Òkè Ọ̀yàn, ẹ má bínú tí màá pè dáadáa. Òkè Ọ̀yàn, wọ́n ti sọ di ahoro. Àti mọ́ṣáláṣí o, àti ilé ẹ̀sìn Kristẹni o, gbogbo àwọn èèyàn ti sá pátá. Ó ti di ahoro. Àdèlè ṣé ń bo ní gbogbo, ṣé kí gbogbo abábẹ̀ sí ń sá lọ, tá bá ń sá, ṣé a máa wá sá bó la tún fẹ́ máa, ṣé a máa wá sá tá máa fi dẹ́kun ní àbí báwo? Ṣé a máa sá tá máa fi dẹ́kun ní, ìyẹn ni ṣé a máa sáré tá máa fi dẹ́kun ní, ẹ má bínú tí kíní ìbá ń ṣe bákan, mò ń yẹ̀ wò ní, mi mọ́ wà tó ṣe ń ṣe bẹ́ẹ̀, ẹ má bínú, ẹ bá ń gbà bẹ́ẹ̀ o. Ẹ ṣáà fún mi sùúrù, mi mọ tí ó fa ilé tó wá ń ṣe é sí. Ẹ má bínú, ok. Màá yanjú ẹ̀, ṣáà fún mi ṣẹ́jú kan. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí TikTok, mi mọ tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn sí. Ó kàn àfihàn lo ìṣá. Ẹ jẹ́ kí n sáré wo tó bá lè wá tí ló padà. Ok o. Ẹ ní bínú ni, mi ò dẹ̀ rí fọ́tò yẹn wá mọ́. Ok. Ẹni tó máa ṣẹlẹ̀ ni pé bóyá màá láti lọ kí n padà ní, torí mi ò mọ ìdí ẹ̀ tó ṣe báyìí. Kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn rárá ni. Ẹ jẹ́ kí n ṣe báyìí náà. Ń bọ̀ o. Ẹ fún mi ṣẹ́jú kan, mo kàn fẹ́ sáré dá padà ni. Mi mọ̀ díẹ̀ tó ṣe bẹ́ẹ̀ yẹn. So ẹ fún mi ṣẹ́jú kan, mo fẹ́ kó padà wọlé ni. Ó kàn ṣe ló kàn ṣe mọ̀nàmọ́ná bákan. Mi ò dẹ̀ mọ ìdí ẹ̀ tó ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣáà fún mi ṣẹ́jú kan, bóyá á padà wọlé. Bóyá á padà wọlé. Ẹ jẹ́ kí n wò náà. Ok o. Ó túmọ̀ sí pé kò ṣeé ṣe nìyẹn, ẹ má bínú. Ẹ má bínú. Mo rọ̀ yín ni, ẹ ṣáà fún mi ìṣẹ́jú kan jàre. Mo dẹ̀ fẹ́ fi kíní yẹn hàn yín ní kẹ́ lè gbọ́, but ọ̀rọ̀ tí mo ti sọ náà, ẹ má dúró de ẹnì kankan. Ẹ jẹ́ ká pèsè ètò ìdáàbòbò fúnra wa o. Pàápàá jùlọ, torí tẹ́ bá ń dúró dè àwọn tó ń rí pé ẹ má rò pé bóyá máa ràn yín lọ́wọ́. Wọn ò ní
lọ́kàn wọn mo ti padà wá lọ́kàn wọn o àwọn èmi ń sọ pé àwọn òṣèlú Òkè Ọya wọ́n ní ọwọ́ tí wọ́n ní ipa tó ń kó nínú àwọn Ajagun wa. Mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí arákùnrin sọ o. Ajagun rèé o, kàkà kó sọ̀rọ̀ ń pa àwa ọmọ ìlú bó ṣe máa dáàbò bò wá, ṣe ló ń sọ̀rọ̀ ń pa bó ṣe máa gba àwọn tí wọ́n ń ṣe wá ní ewu, bó ṣe máa gbà wọ́n mọ́ra. Mo fẹ́ kẹ́ tẹ́sílẹ̀ kẹ́ gbọ́ ọ̀rọ̀ yìí. Ó máa sọ ń Gẹ̀ẹ́sì, mo kàn fẹ́ kẹ́ gbọ́ ni. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́. Ń bọ̀. Ń bọ̀. Mo ti bá ń gbọ́ sí. Defense information also clear the air on those aspects. So I would want us to focus on also the director of defense information also clear the air on those aspects. So I would want us to focus on. Just briefly, for those of you who may be listening who are not speaking Yoruba, I want you to hear the head of the army, Brigadier General Yusuf Ali, what is effectively supporting the rehabilitation of the very people that are killing citizens of Nigeria. If you are taking the lives of fellow citizens, then you deserve to be in jail. You don't deserve to be mollycoddled. You deserve to be in jail. And that is a major concern. But let us listen to what he's saying. The Operation Safe Corridor aspect of the whole thing. Now to the question of reintegrated clients going to their community. You see, they are clients. So they're calling these people clients. What about these Nigerian citizens that are being unalived every day? Do they not have a right to their life? Do they not have a right to their own life? That's the question that do they not, do they not have a right to? Ṣé wọn ní ẹ̀tọ́ sí ìgbésí ayé ni? Àbí báwo kò yé mi. Kí ni ìtumọ̀ nǹkan tẹ́ ń sọ pé àwọn jẹ́ client? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. And fomenting trouble and joining groups that are causing trouble. I think the reality on the ground does not support that assertion. Because Operation Safe Corridor has a structured and well-developed system of screening clients and providing the psychosocial and other forms of support we provide for them. And at the end of their training at the DDRO camp, we don't just insert them into the societies like that. The reintegration is even done by the various state governments. Èwo ló ṣe pàtàkì jùlọ? Ṣé ẹ̀mí àwa èèyàn tó ń pa ló ṣe pàtàkì àbí ẹ̀mí àwọn tó ń pa wá? Mo kàn béèrè ni o. Ẹ̀mí wo ló ṣe pàtàkì jùlọ? Ṣé ẹ̀mí àwa aráàlú tí wọ́n ń pa àbí ẹ̀mí àwọn tó ń pa wá? Torí nǹkan tí adarí Ajagun General Brigadier General Yusuf Ali yìí tó ń sọ ń bí báyìí, ọ̀rọ̀ yẹn ó rí bákan lójú tèmi o. Ara tí mo ṣe ń sọ pé aláti pèsè tó dáàbòbò fúnra wa rèé o. A lè dákẹ́ mọ́. Táíwò Akínbámi, mo kí yín ẹ káàbọ̀. Ògidì Olú, mo kí yín náà. Ṣadé Dàda, mo kí yín o. Adé Owó, mo kí yín. Elias the Great, mo kí yín náà. Prosper Lee Technology, mo kí yín o. Ẹ̀yin tẹ́ wà lórí Odùduwà TV radio lóòótọ́ lórí TikTok. Ẹ bá máa pé ètò ìbẹ̀ ṣe ń wọlé. Ṣé rí nǹkan tí mò ń fàyọ ń sìn ni pé àwọn ajagun, àwọn aráàlú ló yẹ kó máa dáàbò bò. Àmọ́ lójú tèmi o, bí arákùnrin ṣe ń sọ̀rọ̀, gbogbo tí ó bá wà ní pé bí wọ́n ṣe máa tọ́jú àwọn tí wọ́n pa wá, ìyẹn àwọn Boko Haram, àwọn ISWAP, àwọn Lakurawa, àwọn bandit, bó ṣe máa pa wá ní pé kó máa dáàbò bò wọn, bó ṣe ń pa wá yìí, òun ni wọ́n bá wá. Báwo lẹ ṣe rí kíní yìí sí ló ń tètò? Ǹjẹ́ ẹ rí pé a rí sọ láti sọ pé ẹ dáàbò bò ara yín? Ǹjẹ́ ẹ rí pé a rí sọ láti sọ pé ká dáàbò bò ara wa ní àwọn agbègbè wa,
ẹ má dúró de pé àwọn ajagun máa wá dáàbò bò yín o àbí àwọn ọlọ́pàá, torí àwọn ọlọ́pàá àtàwọn ajagun àwọn òṣèlú Òkè Ọya wọ́n ní agbára kan lórí wọn tí kò fi tí kò ń ṣe nǹkan tá máa tó wà ń gbangba. Ọ̀rọ̀ agbára wọn ti lo agbára ẹni kọ̀rọ̀ láti fari pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ sáwọn èèyàn wa kàkà kí wọ́n lọ dáàbò bo àwọn èèyàn wa, ṣe náà máa kọ́kọ́ lọ dáàbò bo àwọn tí wọ́n pa wá. Bẹ́ẹ̀mi ṣe rí nìyẹn o. Àwa aráàlú ló yẹ kó jẹ àwọn ajagun ìlógún, torí àwa ló yẹ kó máa pèsè ètò ìdáàbòbò fún. Ẹ jẹ́ ká máa gbọ́ tó ń sọ lọ. We only provide the environment conducive for them to be reintegrated into their communities. From there, the state governments, traditional rulers, and other key leaders, including the security agencies at the local level, continue the monitoring of the clients, ensuring that their behaviors are inconsistent with the training they have imbibed at Operation Safe Corridor. So, ṣe rí sí pé wọ́n sọ pé àwọn dojú bó ṣe máa kọ́ wọn ní bó ṣe máa hùwà nínú láàrin àwa aráàlú. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ àwọn tí wọ́n pa wá yìí, ṣé pípa tó ń pa wá yìí ṣó ti dínkù nílẹ̀ káàròjìrè àbí ilẹ̀ àwọn Òkè Ọya lọ́hùn náà? Ṣó ti dínkù? Ṣé rápẹrẹ à ń bèrè ni o, tí wọ́n là ṣe ń sọ pé ẹ dáàbò bo ara yín, ẹ dáàbò bo ara yín, ẹ ṣeun ẹ jẹ́ kí n tẹ̀ gbé Prince Adeniran, ẹ jẹ́ kí n gbé sókè kẹtẹ̀ bá wa sọ gbólóǹkà méjì. Need àwọn officers yẹn, ẹ ṣeun, ẹ rí ẹ ti gẹ̀tẹ̀, ẹ bá mo fẹ́ kẹ́ ẹ bá wa tẹ bá lè wọlé kẹ́ sọ gbólóǹkà méjì, àti ẹni tí wọ́n dẹ̀ fẹ́ sọ̀rọ̀ náà ẹ bá wa dá sí o. So mo kàn fẹ́ ká gbọ́, mo ń kí gbogbo ẹni tẹ́ wọlé ni o. Àwa la láti dáàbò bo ara wa báyìí o. Àwa la láti dáàbò bo ara wa. Ẹ kálẹ̀ gbóhùn sókè. Ẹ kálẹ̀. Ẹ fún mi ní bí i 30 minutes ẹ jọ̀ọ́. Okay, ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ jẹ́ kí n kàn mute. Okay, ẹ ṣeun. Okay, àtẹ̀síwájú. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, nǹkan tí mò ń fàyọ sìn lórí ọ̀rọ̀ yìí, tí mò ń sọ ni pé a lè máa gbà, àwa aráàlú ló yẹ kí àwọn ajagun máa dáàbò bò, kì í ṣe tó ń ṣẹlẹ̀ sí àwọn tó ń pa wá ló yẹ kó jẹ àwọn ajagun lógún. Ìyẹn fi hàn wá ibi tí wọ́n fì sí, mi mọ̀ lójú tí yín o bẹ́ ṣe rí sí. Ìyẹn fi hàn gbogbo wa bí àwọn ajagun ìlú wa ibi tí wọ́n fì sí lórí ọ̀rọ̀ ìdáàbòbò àwa aráàlú, tó yẹ pé gbogbo nǹkan tí ó tan mọ́ tí ó ń ṣe, tí ó ní àwọn agbésùmọ̀mí, Boko Haram ni o, bandit ni o, Fulani terrorist ni o, Lakurawa ni, ISWAP, gbogbo wọn, gbogbo nǹkan tí ó ń fún wọn níṣòro ni àwọn ajagun ìlú wa, olórí ajagun ìlú wa ni wọ́n fẹ́ lọ yanjú. Àmọ́ nǹkan tó ń jẹ àwa, tó ń jọ àwa aráàlú ní tó ń jọ wá lẹ́nu, àwọn agbésùmọ̀mí, àwọn ajagun, ó dà pé wọn ò bìkítà ń pa ẹ̀, torí gbogbo tó ń sọ mi ò gbọ́ kán dárúkọ pé àwọn ará àdúgbò ìlú ibi báyìí ó ṣe pàtàkì sáwọn abẹ́gbọ́ rárá. Ṣé gbọ́? Ẹ má bínú, mi mọ́ tó ti ṣẹlẹ̀ tó ti lọ ń bẹ̀ yìí. Ẹ ṣáà má bínú fún mi, má bínú sí mi, mo ń bọ̀ o. Okay, ó ti padà wá. So n tí mo fẹ́ fàyọ tí à ń sọ sìn lórí ọ̀rọ̀ yẹn ni pé mo fẹ́ ká mọ̀ pé ibi tọ́rọ̀ wà báyìí o. Ó ti ṣe ń rí mi dáadáa, mi fẹ́ kó clear. Ó ti súnmọ́ jù mí. Ẹ ṣáà fi mi ti di kan mi mọ́ tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, má bínú. Okay, ó ti pọ̀ jù. Oh my goodness, má bínú. Ó ti pọ̀ jù, ó ti súnmọ́ mi jù. Ó ti súnmọ́ gan-an ni. Ó ti dàbẹ̀ yẹn, má bínú.
rí mi sìn. So ohun tí mo fẹ́ fàyọ ń bẹ̀ ni pé báwo ló ṣe jẹ́. Thank you for the thumbs up for those of you watching. Yeah, I'll get lots of subs and I'm quite people on the other platforms, not this one. I keep myself hidden. Okay, thank you very much. Thank you. Please, yes. Thank you. I appreciate that. Thank you so much. So, mo dúpẹ́ gan ni. Waris Inodu, ẹ ṣé o, ẹ ṣeun. Ilé Sanmi, ẹ ṣé gan ni. Lee Smith, thank you very much. Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín. So ní tí mo fẹ́ fàyọ, ṣé ní tá a fẹ́ fàyọ tá à ń sọ sìn. Àwọn ajagun, àwọn aráàlú lè kọ́ máa dáàbò bò. Àmọ́ ẹ ti rí sí pé gbogbo tó kàn sọ ọkàn àwọn ajagun yìí kò sí lọ́dọ̀ àwọn aráàlú rárá. Ẹ já mi rántí máa purọ́, ẹ máa gbọ́ ohun tó sọ. I'm bold to say that Sembo. no member of clients that has left Operation Safe Corridor has been found to foment trouble in their various communities, cutting across Edo State, Akwa Ibom in the south to Ebonyi in the southeast, down to the north and north and other parts of the country, even including our neighboring countries like Niger, Cameroon, Mali, Burkina Faso, and others. So I think one of my reasons of being here is to put this record straight. Shembo, kàkà kí wọ́n máa dáàbò bo àwọn aráàlú, kàkà kan dáàbò bo àwọn aráàlú, ṣe ló ń ṣe kí ni bí nǹkan ṣe máa rọrùn fún àwọn Boko Haram tí wọ́n ń ṣe wá léṣe náà bá wa. Mi ò sọ pé àwọn kan nu wọn ṣe pé wọn yí gbà padà. Àmọ́ pípa tó ń pa wá lójoojúmọ́ ìpẹ̀lẹ́ bọ́ ṣe ìyẹn ló yẹ kó kọjú sí lójú ti yín. Báwo lè ṣe rí sí? Ṣé ibi tó yẹ kó kọjú sí nìyẹn? Ṣé ó yẹ kó kọjú sí jẹ́ pé nǹkan tó máa rọ àwọn Boko Haram lọ́rùn àbí nǹkan tó máa rọ àwọn aráàlú lọ́wọ́? Gbogbo léta mo ṣe ń sọ nsìn. Gbogbo ìgbà tí nǹkan bá máa ṣẹlẹ̀ ní àwọn àdúgbò tó máa gbógun ti àwọn aráàlú, tó máa pa àwọn èèyàn wa, tó máa bá àwọn màmá wa sùn, tó máa pa àwọn àgbẹ̀, tó máa pa àwọn ọdẹ. Àwọn ọlọ́pàá o àtàwọn ajagun wọn kì í sí tòsí. Kí láǹfààní pé a wá ní ajagun tí wọn bá lè dáàbò bò wá? Torí ẹ̀ mo ṣe ń sọ, torí ẹ̀ mo ṣe ń tẹnu mọ́ ọ̀rọ̀ yìí. Ẹ dáàbò bo ara yín. Ẹ pera yín papọ̀ láwọn àdúgbò yín. Ẹ pera yín papọ̀ láwọn àdúgbò yín kẹ́ dáàbò bo ara yín o. Ẹ má dúró dè ẹnìkankan o. Ẹni bá wà láyé ló lè ṣe nǹkankan o. Ẹ dáàbò bo ara yín. Ẹ má jẹ́ kí wọ́n fi ẹ̀mí yín ta tẹ́tẹ́ mọ́. Aláti gbé ìgbésẹ̀ láti dáàbò bo ara wa nílẹ̀ wa. Ntèmi bá wá nìyẹn. Èmi ò wá sọ pé ká wá búyàn kankan o. Àwa tí ìjọba ò bá ti rí pé tí ìjọba ò ti lè gbé ìgbésẹ̀ láti jẹ́ pé àwọn tí wọ́n ń ṣe kínní wọ́n dojúkọ wọ́n dẹ̀ gbé wọn kúrò kí àwa aráàlú ká lè sùn pẹ̀lú ojú méjèèjì. Kò sọ̀rọ̀ ńbẹ̀ mọ́. Ẹ jẹ́ káwa gan ká pèsè ètò ìdáàbòbò fúnra wa. Ẹ jẹ́ káwa aráàlú ká pèsè ètò ìdáàbòbò. Tẹ́lẹ̀ mo ṣe ń pariwo ẹ dáàbò bo ara yín o. Ẹ dáàbò bo ara yín o. A Nigerian army whose 419 arms brother camouflage wear armor tanks, helicopter, accessories are imported into the hand of foreign terrorists to cause promote one by force under. Yes, exactly. So gẹ́gẹ́ nǹkan tá à ń sọ náà nìyẹn. So ẹ̀yin tẹ́ ń wò wá, báwo lè ṣe rọ́rọ̀ yìí sí? Báwo lè ṣe rí sí? Ṣé ti ń ṣe pé ọ̀rọ̀ pé ká wá máa ẹ wá gbà wá o? Ẹ wo ilé ẹ̀sìn kankan ò lè yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tẹ́ bá lọ sí ilé ẹ̀sìn, tẹ́ bá lọ ń gbàdúrà, tẹ́ rò pé bóyá tẹ́ bá ti gbàdúrà. Àní wọ́n pa ilé ẹ̀sìn dé ní Òkè Ọ̀yàn. Wọ́n pa ilé ẹ̀sìn méjèèjì dé, àti kìrìtẹ́nì o àti mùsùlùmí o, wọ́n pa á dé. Kí ni ìtumọ̀ yẹn? Kí ni yẹn sọ fún wa? Ìyẹn ń sọ fún wa pé ọ̀rọ̀ àdúrà kọ́ la nílò ńsìn. Ní gbogbo àwọn abúlé wa pátápátá, gbogbo àwọn abúlé ilẹ̀ Yorùbá pátápátá báyìí, ní gbogbo abúlé wa pátápátá, a gbọ́dọ̀ kàn máa wò. Ó yẹ ká ṣe ìpàdé, ká máa ṣe ìpàdé léraléra
ká máa mọ ẹni tó ń wọ àdúgbò wa, ká máa wọ ẹni tó ń wọ abúlé wa, àwọn tó ń jáde. Agbára láti máa mọ ẹni tó, torí ìjọba ò pèsè ètò ìdáàbòbò fún wa, àwa la máa láti pèsè ètò ìdáàbòbò fúnra wa. Torí àwọn army, mo ti ń sọ, àtàwọn army o, àtàwọn ọlọ́pàá o, àwọn Oselu Oke Oya tó wà ní àwọn ipò gíga o, wọ́n ti ń bá àwọn, òun lè ṣe ń gbọ́ Ajagun sọ pé òun ó dá òun lójú, àwọn tó ń pa àwọn èèyàn wọn kì í ṣe ara wa. Sọ̀rọ̀ mi yé yín. So mo lè fẹ́, yes, mo ń gbọ́ yín. Àwa nìyẹn. Ẹgbọ́n sókè. Ẹ jẹ́ kí Bọ̀sáré drop 1 or 2 submission. Ẹni ṣó. Ṣé ẹ gbọ́ mi bẹ́ẹ̀? À ń gbọ́ yín. Ṣé rí àwọn tí ẹ̀yin sọ yìí, àwọn ológun wa yìí, à ń sọ fáwọn èèyàn wa. Ṣé rí politics tí wọ́n play fún wa? Bẹ́ẹ̀ni. Ṣé ó yé yín bẹ́ẹ̀ yẹn? Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ló ṣe wà pẹ̀lú mi. Mo wà pẹ̀lú yín. Ṣé ẹ ń gbọ́ mi ṣá? Mo ń gbọ́ yín. Hello, ṣé ẹ ń gbọ́ mi? Mo ń gbọ́ yín. Hello? Mo ń gbọ́ yín dáadáa. Mo ń gbọ́ yín. Ẹ má sọ̀rọ̀, mo ń gbọ́ yín. Ṣé rí ẹ mọ̀ pé àwọn Yorùbá pòwe, wọ́n ní tí kìnìún bá ń pa ọmọ tálíkà, wọ́n ló ń fọ̀ ló mọ́ ni o. Ẹ jẹ́ kó pa ọmọ olówó. Ṣé rí most of them, nǹkan tá à ń sọ yìí, wọn ò tí experience ẹ̀, wọn ò tí encounter rẹ̀. Bẹ́ẹ̀ni. Ṣé rí àwọn tí wọ́n dẹ̀ wà níbi tí wọ́n ti ń kógun jà wọ́n yẹ, Bẹ́ẹ̀ni. most 50% of them Fúlàní ni wọ́n. Bẹ́ẹ̀ni. Wọ́n ti wà mix up pẹ̀lú ọmọ tó ń pera wọn ní Yorùbá ń bẹ̀ yẹ. Bẹ́ẹ̀ni. Àgbọ́yé. Kò sí meeting tó fẹ́ ṣe ń bẹ̀ yẹn tí ò ní leak out. Because most of wọn tá à ń sọ yìí, ìyá wọn ti fẹ́ Fúlàní, bàbá wọn ti fẹ́ Fúlàní ń bẹ̀. Bẹ́ẹ̀ni. Àwọn ọmọ tí wọ́n bí síbẹ̀ yẹn, òun lè máa lórí pé wọ́n máa ń jẹ́ orúkọ Yorùbá. Bẹ́ẹ̀ni. Àwọn ilẹ̀ máa rí tán máa lọ́wọ́ ń jẹ́ Àjàní, Adékiní kan, wọ́n wá fi orúkọ bíyá bandit kan sẹ́yìn ẹ̀. Ṣé you understand? So ìyẹn là ń sọ fáwọn èèyàn wa. Ibẹ̀ yẹn, gbogbo wọn ibẹ̀ yẹn lọ sókè yẹn, láti Ọ̀yọ́ lọ sẹ́yìn yẹn. Bẹ́ẹ̀ni. Tí wọ́n bá wà careful náà, Fúlàní máa gbà wò bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni o. Because àwọn ni wọ́n ṣìdílẹ̀ tí wọ́n gbàbẹ̀ yẹn wọlé. So wọ́n dẹ̀ ti wà ń bẹ̀ for donkey years. Bẹ́ẹ̀ni. So wọ́n ti mọ gbogbo yín náà tí wọ́n. Bẹ́ẹ̀ni. Okay, so phone. Okay, mo rò pé okay. Òun lẹ̀ ń gbọ́ yẹn o. Ṣé rí ń sìn pé tá a bá ṣe ń sọ ọ̀rọ̀ yín sìn, tẹ́rí pé ó ṣe pàtàkì kí ọ̀rọ̀ tá à ń sọ sìn kí ó lọ yíká. Ṣé rí pé ó ṣe pàtàkì kí ọ̀rọ̀ tá à ń sọ sìn kó lọ dáadáa. Torí pé kí ni a ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn. Òun lẹ ti gbọ́ lẹ́nu àwọn ọ̀jọ̀gbọ́n alàgbà wa tí wọ́n bá sọ̀rọ̀ Prince Adéníran, tí wọ́n ṣàlàyé sìn, tí wọ́n ṣàlàyé kéèké fún wa pé wá o, ohun tó ń ṣẹlẹ̀ rèé o. Okay, wọ́n ti busy, wọ́n máa padà wá, tí wọ́n lè padà wá. Pé torí ẹ̀jẹ̀ ti wọnú ẹ̀jẹ̀ nílẹ̀ wa lórí àwọn láàrin Fúlàní sí Yorùbá tó ń dẹ̀ ń jọ Yorùbá, púpọ̀ nú wọ́n ń ṣe oríṣi. Ẹ jẹ́ kí n pàtẹ́wọ́ fún wọn fún làákàyè tí wọ́n fi tó wa létí. Ẹ jẹ́ kí n wá kíní ń bọ̀. Ẹ má bínú, mo ní kọ́ ni. Okay, ẹ máa sọ̀rọ̀ lọ, mo ń gbọ́ yín. So ṣẹ́rí ó máa wà very very difficult fún wọn bẹ̀ yẹn. Ṣẹ́rí àwọn tó wà ń bẹ̀ yẹn, ẹ̀kọ́ ló jẹ́ fún wọn tó wà ń sàlẹ̀ ń bí, ìyẹn la ṣe ń sọ fún wọn tó wà ń Ìbàdàn. Wọ́n ti pọ̀ ń Ìbàdàn náà, bọ̀ Ìbàdàn sì lè try láti cover ilẹ̀ yẹn. Bẹ́ẹ̀ni. So keep Ìbàdàn, wọ́n ní láti wà careful. Because wọ́n lè sọ wípé
bàbá Ládọjà wọ́n fẹ́ depend lórí ẹ̀ no kò lè wọ̀. bẹ́ẹ̀ni ok fóònù yín busy ẹ jẹ́ èèyàn pàtàkì lẹ́jẹ́ yẹn ó dà bẹ́ẹ̀ wọ́n á tún padà join wa ó dà pé àwọn kan ń bá wọn ó dà pé wọ́n ń bá wọn sọ̀rọ̀ wọ́n pè wọ́n ó dà gbogbo àbá tó ń wá náà ṣe rí ń sìn pé ó ṣe pàtàkì ká mọ ohun tó ń lọ ṣe rí báyìí ṣe rí pé ó ṣe pàtàkì ara ń ta ṣe wá lé ní nìyẹn o ẹ jọ gbogbo abúlé pátápátá nílẹ̀ Yorùbá ẹ jẹ́ kí pàdé bẹ̀rẹ̀ sí wáyé láàrin ara yín o ẹ má dúró de ẹnìkankan ẹ má dúró de ìjọba o ẹ má dúró de ọlọ́pàá ẹ má dúró de àmì o ẹ pèsè ètò dáàbòbò fúnra yín o bó jẹ́ tìbílẹ̀ ni o bó jẹ́ tí tẹ bá máa pa tìbílẹ̀ mọ́ ti ilé ìtàn tẹ bá ní àwọn kankan lọ́wọ́ láti fi àwọn nǹkan ogun tẹ lè fi dáàbòbò ara yín àdá ní o ohunkóhun tẹ bá lò ó ti wá di dandan báyìí o ẹ dáàbòbò ara yín ẹ má dúró ẹ má fi falẹ̀ o ọ̀rọ̀ tá à ń sọ yìí ẹ má fi falẹ̀ o ẹ má fi falẹ̀ rárá ni ẹ jẹ́ kí ó yé gbogbo wa pé ibi tá a wà ń sìn àwọn àti rí ń sìn pé àwọn ọlọ́pàá wa gan ó ní wọn ò lè gbégbèsè tí rí àwọn òṣèlú yìí àwọn òṣèlú Òkè Ọya wọ́n ti ó dà pé wọ́n ti ní nǹkan kan lórí àwọn ajagun wa ẹ rí pé púpọ̀ náà àwọn ajagun wa tó wà Òkè Ọya ni gbogbo wọn wà tí wọ́n mi yẹ yín torí náà wọ́n ní ọmọ aroko sọ́dọ̀ wọn ni àbí báwo lẹ ṣe ẹja mìíràn ti má purọ́ o ṣe náà máa roko ṣe ni wọ́n máa roko sí ọ̀dọ̀ ara wọn ẹ jẹ́ kí n accept irọ́ màdìkà ilé ṣe yẹn sí so wọ́n máa roko sọ́dọ̀ ara wọn ni tí wọ́n mi yẹ yín ṣe náà máa roko sí ọ̀dọ̀ ara wọn ibi tọ́rọ̀ yìí wà nìyẹn a dẹ̀ fẹ́ kí ó yé wa ń sìn pé ibi táwa ń sìn yìí o pàápàá jùlọ àwa ọmọ káàrọ̀-jèrè ètò dáàbòbò yẹn láàrin ara wa ká gbé ṣe a mọ̀ pé àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé wa ó sì ń ṣiṣẹ́ àwọn kan ń lò ẹjọ́ ká ọ̀rọ̀ yìí kó má di pé ńgbà tíjà bá dé láàrin wa ra máa lo nǹkan ìṣẹ̀ǹbáyé wa àwọn nǹkan tí oògùn àfẹ́rí ni o àti oríṣiríṣi nǹkan oyin ní o gbogbo ẹ jẹ́ ká ró àwọn ọ̀dọ́ wa ní àwọn àbúlé wa lágbára àmọ́ kan sọ fún wọn pé tán bá lò ó fi ṣe aburú o báyìí ló máa ṣẹlẹ̀ sí wọn o torí àfẹ́ kan lọ fi jalè torí ètò dáàbòbò lásán ni o ẹni tó bá wà láyé ló lè gbádùn nǹkan kan o ẹ dáàbòbò ara yín o ẹ dáàbòbò ní gbogbo abúlé ilẹ̀ Yorùbá pátápátá báyìí ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí kó lọ ẹ fi tó wọn létí ẹ dáàbòbò ara yín o àwọn ọlọ́pàá àtàwọn ajagun ò ṣeé gbọ́kànlé o wọn ò ní agbára láti gbégbèsè láti dáàbòbò yín o torí àwọn tó ń pàṣẹ fún wọn àwọn òṣèlú Òkè Ọya ni wọ́n ń gbé àwọn Boko Haram lẹ́yìn tí wọ́n ń gbé àwọn kí lórúkọ wọn náà tí wọ́n ń gbé gbogbo àwọn ẹni bíi lẹ́yìn àwọn lọ́wọ́ à ń di kínní ṣé ọmọ yẹn yín àwọn lọ́wọ́ à ń di ẹ̀ torí náà ẹ jọ̀ọ́ mo fẹ́ kí a gbìyànjú ká pín ètò yìí kí a sọ fún àwọn èèyàn wa pé nǹkan báyìí ló ń lọ o ẹ dáàbòbò ara yín o ẹ má fi falẹ̀ o n tó wà nílẹ̀ yìí ò ń ṣeré mọ́ o ó ti kọjá ṣeré o ìgbésẹ̀ ni o sọ̀rọ̀ mi yẹn ìgbésẹ̀ la nílò láti gbé ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ pé bóyá à ń bẹ̀yàn kọjá ẹ jẹ́ ká lo ohun ìṣẹ̀ǹbáyé wa ìṣẹ̀ṣe yẹn ẹ jẹ́ ká gbé lò tàbálẹ̀ tún ní àwọn nǹkan ogun ta lè papọ̀ mọ́ ẹ ṣe àmọ́ gbogbo ẹ̀yin ará àdúgbò aláti máa bẹ̀rẹ̀ sí ní bára wa sọ̀rọ̀ o ẹ láti bẹ̀rẹ̀ sí ní pera yín kẹ́ pé ìpàdé kẹ́ máa ṣe nǹkan báyìí la gbọ́ ń bí báyìí o kí ẹ máa sọ̀rọ̀ máa gbọ́ láti abúlé kan sábúlé kejì ojoojúmọ́ ẹ láti máa mọ n tó ń bọ̀ torí ṣe rí ní Kwara n tí ó ṣẹlẹ̀ ni pé àwọn ọlọ́màjẹ̀ká sun àsùnpara ní ilẹ̀ Kwara àwọn abúlé tó wá tán àwọn oríṣiríṣi abúlé ní Ìfẹ́lódùn gbogbo wọn ẹ wá gbà wá la kàn ń gbọ́ títí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní lé wọn ní kọ̀ọ̀kan nsìn bá ṣe ń gbọ́ àwọn abúlé tí àwọn èèyàn ti kúrò ní Kwara á ti fẹ́ẹ̀ tó 20 mi ò mọ̀ o màá wádìí màá jẹ́ gbìdé màá gbìyànjú kí n wádìí àwọn abúlé tí
àwọn èèyàn ti gbé sá kúrò pátápátá táwọn èèyàn ti sá lọ pátápátá á fẹ́ tó 20 àbí kó tiẹ̀ ti jù bẹ́ẹ̀ lọ. Torí ẹ̀ tẹ́ ẹ̀ bá ṣètò ètò ní gbogbo abúlé ní kọ̀ọ̀kan kẹ́ bẹ̀rẹ̀ sí ní wá kẹ́ ní bẹ́ẹ̀ ṣe máa bá ara yín sọ̀rọ̀ tẹ́ bá ti gbọ́ nǹkan kan bì kan ẹ̀ ti tún fáwọn tó kù kẹ́ tètè múra lẹ̀ kẹ́ wá bẹ̀rẹ̀ sí ní wá bẹ́ẹ̀ ṣe máa gbéra yín kẹ́ dẹ̀ máa lo tìbílẹ̀. Torí ibi tá wà ń sìn ọ̀rọ̀ ẹ gbàgbé ẹ yọ àdúrà kúrò ní ọ̀rọ̀ ẹ yọ àdúrà kìrìsìtẹ́nì o àdúrà mùsùlùmí àdúrà òṣèlú ará yìí wọ́n á wọ àdúgbò yẹn tí rí nǹkan ṣe káàkiri wọ́n á wọ àdúgbò yẹn wọ́n á dẹ̀ ṣe tẹ́ ẹ̀ bá múra lẹ̀ àmọ́ tó bá ti mọ̀ pé ẹ múra àwọn náà àyà ajá wọn tẹ́ bá rẹ̀ ti ń lo tìbílẹ̀ ìyẹn náà á tún ṣe nǹkan kan mo fẹ́ ká nígbàgbọ́ nù ara wa torí gbogbo ara nǹkan tó ti kọ́ wa pé ká kẹ̀yìn sí nǹkan tó jẹ́ ti ìṣẹ̀ǹbáyé wa àwọn ni àwa ń jẹ ìyà ẹ̀ ń sìn torí àwọn tí ó yẹ kán dáàbò bò wá àwọn òṣèlú àti àwọn òṣèlú àwọn ajagun ìyẹn àwọn ajagun àtàwọn àwọn ọlọ́pàá o ṣe ni àwọn òṣèlú Òkè Ọya wọ́n ń sa gbogbo ipá wọn pé àwọn nǹkan tí mo ti gbé fún ara bí kan rí lò ìjọ ẹ gbọ́dọ̀ dá wọn dúró ẹ gbọ́dọ̀ dí wọn lọ́wọ́ ẹ jẹ́ kán lò ó èmi mo pàṣẹ yìí ẹ láti gbọ́ sí mi lẹ́nu. So torí náà nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn mo dẹ̀ ti sọ lẹ́ẹ̀kan pé púpọ̀ nínú àwọn tó wà nínú Ajagun wa ń sìn ara Òkè Ọya ara àwọn tó ń ṣe wá léṣe yìí náà ni wọ́n máa ẹnu méjì dẹ̀ ni wọ́n máa sọ pé kíní yóò da àwọn ọgbà àwọn ọkọ̀ kíní kan àwọn á sọ pé kíní kan àmọ́ lẹ́yìn wọ́n ń gbé àwọn aráabí tọ̀sán tòru ṣọ́nà mi yẹn wọ́n ń gbé àwọn apààyàn yìí tọ̀sán tòru ntẹ́mi fẹ́ sọ fún wa ń sìn tí mo ṣe wá lè ṣe ètò talẹ̀ ni pé ẹ jọ̀ọ́ mo rọ̀ yín o ẹ dáàbò bo ara yín ẹ má wulẹ̀ dúró pé èèyàn kan máa gbè yín àbí kan ń bọ̀ ẹ dáàbò bo ara yín ṣọ́nà mi yẹn ẹ dáàbò bo ara yín ẹ pè pàdé ẹ bẹ̀rẹ̀ sí ní ṣèpàdé látàdúgbò kan sí àdúgbò kejì abúlé kan sí abúlé kejì ṣẹgbọ́ ẹ jẹ́ kí a ṣe n tá à ń sọ yìí ká gbégbèsè yẹn ẹ má wulẹ̀ dúró ọ̀rọ̀ yìí ti kọjá pé kẹ́ dúró n ta fẹ́ kẹ́ ṣe é sí ni pé kẹ́yìn náà kẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe ẹ má kàn máa wò torí àwọn tí wọ́n ń bọ̀ lọ́dọ̀ wa wọ́n ò sùn o ṣẹlẹ̀ pé wọ́n sùn ni wọ́n ò sùn tí àwọn náà tán bá ń sùn ǹjọ́ yẹ káwa náà sùn ó yẹ ká bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn oríṣiríṣi ìṣọ́ ṣọ́rọ̀ mi yẹn ó yẹ ká bẹ̀rẹ̀ sí ní ṣe ètò bá ṣe máa ṣọ́ àwọn àdúgbò wa àwọn ọdẹ àwọn àgbẹ̀kọ̀yà àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn àwọn agbára tán lè ró àwọn ọ̀dọ́ wa àmọ́ kán sọ fún wọn ẹni tó bá fi ṣe burú ó máa bálẹ̀ lọ ní lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ẹ wò kì í ṣe sísọ mọ́ǹsìn ṣíṣe lókàn ọ̀rọ̀ yìí tí ń ṣe sísọ mọ́ǹsìn ṣíṣe lókàn ṣíṣe báyìí lókàn tó ẹ̀ mo ṣe wá lálẹ́ kí n wá sọ ọ̀rọ̀ mi ò wá pé wá sọ pé lágbájá kan ò ṣe dáadáa tàmẹ̀dò kan ìyẹn ò ní yanjú tó wà nílẹ̀ yìí ìgbésẹ̀ àwa aráàlú lápapọ̀ ló lè ṣe kínní yìí tó ẹ̀ mo wá ń rọ gbogbo ọmọ káàárọ̀ jèrè ẹ̀dá lẹ́ẹ̀kan sí o mo tún sọ ẹ dáàbò bo ara yín ẹ má sùn àsùnpara ẹ dáàbò bò ẹ pè pàdé àdúgbò ẹ bẹ̀ sí ní ṣe ìpàdé lábúlé gbogbo ohun tẹ́ bá ní láti fi dáàbò bo ara yín ẹ̀tọ́ yín láti dáàbò bo ara yín ẹni tó bá wà láyé ló lè ṣe nǹkan kan ẹni tó bá wà láyé ló lè ṣe nǹkan kan tẹ́ bá sọ pé kò kàn mí tó bí òwe níwájú ẹ̀yin àgbà bó ṣe máa ń sọ wọ́n ní màkànmàkàn lóye ń kàn sọ̀rọ̀ mi yẹn yín wọ́n ní màkànmàkàn lóye ń kàn ṣẹ́nísì alàgbà prince adédènà wọ́n sọ wọ́n ní wọ́n ti ń sún bọ̀ sálẹ̀ wọ́n máa kúrò ní Kwara wọ́n ti kúrò ní Kogi wọ́n ti wọ Kwara wọ́n á wọ Ondo wọ́n máa wálẹ̀ tí wọ́n máa fi dọ́yọ̀ gbogbo nǹkan bẹ́ẹ̀ ṣé bá ṣe máa wò rè ìgbésẹ̀ wo làwa ń gbé nsìn ó kúkú dá ká kúkú ya pariwo síta pé a ti mọ̀ pé àwọn òṣèlú àtàwọn ajagun àtàwọn ọlọ́pàá o wọn ò rí ti àwa aráàlú rò tí wọn ò bá dẹ̀ ro tiwa ó yẹ káwa náà ká ro tara wa o báwo lè ṣe rí sí tí wọn bá ro tiwa ó yẹ káwa náà ro tiwa tó yẹ mo ṣe wá lálẹ́ ìpè kí n wá sọ ọ̀rọ̀ yìí síta ká sọ ká ṣàlàyé ìdí tí ọ̀rọ̀ yìí ṣe kókó ní gbogbo ilẹ̀ Yorùbá báyìí ó yẹ kí a ní àwọn nǹkan tẹ́ pé ó ti ń ṣẹlẹ̀ tẹ́ pé a máa rápẹ̀rẹ̀ pé
àwọn Fúlàní yẹn máa tàn pé ẹ má dé bẹ́ẹ̀ yẹn o, ará bíi ti múra lè dè wá o. Torí ẹ mọ ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀, ní ìlú kan tó ń pè ní Yatasa ní Zamfara, àwọn Boko Haram wọ́n lọ bẹ̀ ní 27th kọ́ ni láti lọ gbógun ti Arabi. Àwọn aráàlú ti múra lédè wọn lóru, wọ́n gbìyànjú láti wọlé, àmọ́ àwọn ti takò wọ́n ti múra lédè, wọ́n takò wọ́n lé wọn lálẹ́ ọjọ́ yẹn. Àwọn Boko Haram inú wá bí wọn wá lè padà wá lọ́jọ́ kejì, wọ́n padà wá ní ọjọ́ Ẹtì Friday láti tún wá gbógun ti àwọn ará Yatasa. Àwọn náà tún múra lẹ̀, mo fi fídíò kan hàn yín, àwọn náà tún múra, wọ́n tún takò wọ́n takò Boko Haram, àwọn Boko Haram láti sáńgbà yẹn ni. Kí ni mo fẹ́ fàyọ náà ọ̀rọ̀ tí mò ń sọ yìí? Tá bá múra lẹ̀, táwọn náà bá ṣe sa gbogbo pa wa, wọ́n á sá kúrò ńlẹ̀ wa. Àmọ́ tá bá ń kàn sọ ẹ gbà wá o, ẹ wá gbà wá o, ọba Jésù, Jésù Kristi, Allah, kíníkan. Ibi tẹ́ ti gbé ń gbàdúrà yẹn, wọ́n á wọnú ilé ẹ̀sìn yẹn, wọ́n á dẹ̀ dùnbú àìmọye wa. Ó ti ṣẹlẹ̀ àbí kò ṣẹlẹ̀ lóńdó? Bí táwọn yẹn ti gbé ń gbàdúrà, ó sì ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Bí táwọn yẹn ti gbé ń gbàdúrà, wọ́n pa àwọn kan. Sọ́nà mi yẹn, torí pé wọ́n lọ ilé ẹ̀sìn ò ṣe nǹkan kan o. Mo fẹ́ kẹ́ mọ̀ pé ara yín, ibùgbé ara yín ni ẹ̀sìn tẹ́ bá máa sìn. Tẹ́ bá lè gbàdúrà dúró, ẹ lè gbàdúrà títí, tẹ́ bá ń lọ sílé ẹ̀sìn pàápàá lọ́wọ́ tá wà yìí, ẹ ń fira yín sínú ewu ni. Ẹ ń fira yín sí inú ewu ńlá gidigidi. Torí ara ṣe ń sọ, ẹ jọ̀ọ́ o, gbogbo ọmọ káàrọ̀ jèrè, ẹ dáàbò bo ara yín, ẹ dáàbò bo ara yín. Bẹ́ẹ̀ ni certificate of origin, one Nigeria con, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ kò sí record, bẹ́ẹ̀ ni. So ẹ wò, ibi táwa ń sìn, àwa pariwo síta ń sìn o. Ẹ bá wa pín ètò yìí, season wà lókè látòrí Odùduwà TV Radio lóòótọ́ lórí TikTok, Odùduwà TV Radio 2 lórí YouTube. Ẹ jọ̀ọ́ ẹ bá wa subscribe sórí YouTube wa. A ti ń tẹ àwọn ìwé kan jáde ní ìmọ̀ tẹ́ bá ti rí tẹ́lẹ̀, mo ti sọ àwọn ìwé yìí. Ẹ jẹ́ kí n wò tẹ́ bá ń wo àwọn tó máa ń wò mí ṣẹ́rí. Àwọn ìwé yìí, jẹ́ kí n wọ́n náà. Àṣẹ àti agbára tí a ní nínú ìwé òfin ilẹ̀ Nàìjíríà ní èdè Yorùbá. Ẹ jẹ́ kí n ṣe báyìí kí n lè rí. Àṣẹ àti agbára tí a ní nínú ìwé òfin Nàìjíríà ní èdè Yorùbá. Ṣé rí bẹ́ẹ̀ yẹn? Ìwé yìí à ń tẹ̀ jáde. Ara tí a ṣe fẹ́ kẹ́ bá wa subscribe lórí YouTube wa. Tẹ́ bá lè bá wa subscribe lórí YouTube wa, a lè máa tẹ àwọn ìwé báyìí ní èdè Yorùbá. Ká wá máa pín fún àwọn àdúgbò, àwọn abúlé. Kẹ́ lè máa pín, kẹ́ lè mọ ẹ̀tọ́ yín, kẹ́ lè dìde fún ìyẹn àkọ́kọ́. Àmọ́ àkọ́kọ́ kókó ọ̀rọ̀ ń sìn ni pé ẹ kọ́kọ́ dáàbò bo ara yín. Àmọ́ yẹn àbọ̀ wá bá lọ̀rọ̀ yẹn, àmọ́ ó jẹ́ ara nǹkan tá a máa láti ṣe. Ẹni tó bá wà láyé ló lè ṣe nǹkan o. Mo tún tẹnu mọ́ o. Ẹni bá wà láyé, òun ló lè ṣe nǹkan o. Tí ò bá sí láyé, ó ti lọ náà nìyẹn o. Ó tún lọ o. Sọ́nà mi yẹn yín. Ibi tí a fẹ́ kí, ẹ jẹ́ mo fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ tí arákùnrin sọ. Olórí Ajagun ló ń sọ̀rọ̀ yìí o. Gbogbo nǹkan tó ń sọ, ó ń gbé àwọn Boko Haram lẹ́yìn. Kò rí ọ̀rọ̀ láti sọ pa àwọn aráàlú. Pé àwọn aráàlú báyìí o, àwọn ṣe báyìí fún irọ́ o. Bí wọ́n ṣe máa kó àwọn bòròró ìsìn wa láàrin, kán wọ́n máa dàwárú, ni wọ́n bá wá. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́ẹ̀kan sí. Rufai. Okay, Jeff. Also, the Director of Defense Information also cleared the air on those aspects. So I would want us to focus on the Operation Safe Corridor aspect of the whole thing. Now to the question of reintegrated clients going to their community and fomenting trouble and joining groups that are causing trouble. Mm-hmm. I think the reality on the ground does not support that assertion, Rufai, because Operation Safe Corridor has a structured and well-developed system of screening clients and providing the psychosocial and other forms of support we provide for them. And at the end of their
training at the DDRO camp, we don't just insert them into the societies like that. The reintegration is even done by the various state governments. We only provide the environment conducive for them to be integrated into their communities. From there, the state governments, traditional rulers, and other key leaders, including the security agencies at the local level, continue the monitoring. Àwọn tó yẹ pé tí àwọn Boko Haram bá dé, àwọn tó máa sá lọ, òun nìyẹn o. Ṣé ń gbọ́ báyìí? Ara wọn tó yẹ pé tí àwọn Boko Haram bá dé, àtàmì o, àtọlọ́pàá, wọn kì í sí tòsí. Ṣé ti rí pé ó ṣe pàtàkì ká dáàbò bo ara wa báyìí? Ẹ jọ̀ọ́ o, ṣé rí pé ó ṣe pàtàkì ká dáàbò bo ara wa báyìí? Ṣé rí pé ó ṣe pàtàkì kí gbogbo wa ká dáàbò bo ara? Ẹ má bínú pa kíní fọ́nrán mi mọ́ wà tó ṣe ń freeze lórí platform yìí. Ó kàn freeze ni. Àmọ́ ṣé rí pé ó ṣe pàtàkì ẹ dáàbò bo ara yín. Ẹ jẹ́ ká dáàbò bo ara wa o. Ẹ gbọ́, the damage is done. The 1947 British West Africa passport wahala disregard Yoruba. Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni o. Daura, bẹ́ẹ̀ni. You're right, bẹ́ẹ̀ni. Data, yeah. Yoruba data, bẹ́ẹ̀ni. So àwa la láti túnra wa tó sìn. Àkọ́kọ́ ọ̀rọ̀, ẹni tó bá wà láyé ló lè sọ̀rọ̀. Ẹ má jẹ́ kí wọ́n pa wá tán o. Ẹ jẹ́ káwa náà ká gbé ìgbésẹ̀. Gbogbo ẹ̀yin babaláwo àtàwọn kan bẹ́ẹ̀ tẹ́ bá lè gbé ìgbésẹ̀. Ó yẹ kẹ́ máa ṣe ìpàdé ní gbogbo àwọn àdúgbò. Kì í ṣe nǹkan tó yẹ kí wọ́n máa sọ níta lọ títí. Àmọ́ ẹ mọ̀ tí mò ń sọ. Ìpàdé láti máa wáyé lórí àwọn kankan, àwọn kí làwọn ìgbésẹ̀, kí làwọn kankan tẹ́ lè ṣe. Ọ̀rọ̀ yìí ẹni bá wà láyé ló lè ṣe nǹkan. Ẹ ń bá wà láyé ló lè ṣe nǹkan. Tó yẹ la ṣe ń sọ kíní. Ẹni bá wà láyé ló lè ṣe nǹkan. Ẹ jọ̀ọ́ mo rọ̀ yín ni. Ẹ jẹ́ ká pèsè ètò dáàbòbò fúnra wa. Ẹ má dúró de ìjọba kankan, ẹ má dúró de àmì o. Àwọn ọgbọ̀n tí wọ́n pa ní ilẹ̀ Jos, wọ́n ní pé kí àwọn gbà táwọn apààyàn yìí, àwọn agbésùnmọ̀mí yìí, apààyàn yìí, gbà tí wọ́n dé àdúgbò yẹn, kó tó débẹ̀ àwọn ọlọ́pàá ti palẹ̀kùn dé, wọ́n ti lọ. Wọ́n dẹ̀ ní pé ibi tí àwọn iléeṣẹ́ àwọn ọlọ́pàá sí ibi tí wọ́n ti gbé pa àwọn tán ti gbé pa àwọn èèyàn kò jìn rárá síra wọn, pé ẹ lè máa rí lọ́ọ̀kan báyìí. Ṣé wọ́n mi yé yín? Pé ẹ lè máa rí lọ́ọ̀kan báyìí, ẹ máa rí lọ́ọ̀kan báyìí. Àmọ́ wọn ò gbà torí pé torí àwọn òṣèlú Òkè Ọya tán ní agbára jù lórí àwọn ọlọ́pàá àtàwọn àmì. Wọ́n ti sọ fún wọn pé wọn ò gbọdọ̀ dá sí kíníkan. Ẹ má gbàgbé àwọn òṣèlú yìí ló ń fún àwọn Boko Haram ní nǹkan ogun o. Ló ń fún Lákúráwá ní nǹkan ogun, ló ń fún ISWAP ní nǹkan ogun, ló ń fún Makbad wọ́n ti dárúkọ wọn sí, àtàwọn tó ń fún wọn ní nǹkan ogun. Ṣé wọ́n mi yé yín? Tá bá dẹ̀ ń sọ, àwọn kan máa ní kíníkan àhesọ. Pípa tó ń pa wá ǹjẹ́ kò tó? Ǹjẹ́ kò tó? Báwo lẹ́yìn àwọn dẹ̀ sọ àwọn ìlú ilẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ sọ di ahoro torí pé wọ́n fẹ́ wá gbalẹ̀, wọ́n fẹ́ lo ọrọ̀ wa. Ẹ wo ibi tọ́rọ̀ wà yín sìn, ó ti kọjá pé kakọ̀ máa wò. Ìgbésẹ̀ wo la fẹ́ gbé gangan? Òun ni ó kàn sí. Ara àwọn ìgbésẹ̀ yẹn tá dẹ̀ ń sọ náà ni pé ètò dáàbòbò, ẹni tó bá wà láyé ló lè ṣe nǹkan kan. Aláti kọ́kọ́ wà láyé náà. Aláti kọ́kọ́ wà láyé. Ẹni tó bá wà láyé òun ló lè ṣe nǹkan o. Tí wọ́n yẹra ṣe ń bẹ ẹ̀yin aráàlú gbogbo ọmọ káàròjìrì. Ẹ sọ fáwọn èèyàn yín o, ẹ fi tó wọn létí o. Ètò dáàbòbò ni kókó o. Ètò dáàbòbò òun ni ó ṣe pàtàkì jùlọ ní gbogbo ọ̀rọ̀ tí ẹ máa gbọ́ káàkiri o. Ó yẹ kí gbogbo wa ká ti rí pé ọ̀rọ̀ yẹn o, ó jẹ́ ọ̀rọ̀ pàtàkì tí ẹ má bínú, mo fẹ́ sáré ṣe kíní kan nígbà yìí. Kíní ò dáa. So ó ṣe pàtàkì ká bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ yẹn, sọ̀rọ̀ mi yé yín, ká máa bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn èèyàn wa nípa ètò ìdáàbòbò lọ́wọ́lọ́wọ́ tá a wà. Torí àwọn ará bíi ṣe rí ìdí tán ṣe ń ṣe kíní, agbára ni wọ́n bá wà o.
ọ̀rọ̀ agbára ni wọ́n bá wá ọ̀rọ̀ agbára ni wọ́n bá wá sọ̀rọ̀ mi yẹn ọ̀rọ̀ agbára ni wọ́n bá wá wọ́n sì fẹ́ gba agbára láti máa fi darí ìlú padà torí náà wọ́n ṣetán láti da gbogbo ẹ̀rú wọ́n ṣetán láti rí pé ẹni tó wà bẹ́ẹ̀ sìn wọn ò fẹ́ kó tiẹ̀ rí ọ̀nà rárá kì í ṣe pé bóyá à ń gbé àwọn tó wà ní ààrẹ sìn lọ títí yẹn kọ́ là ń sọ o ètò dáàbòbò tó péye àwọn ará bíi wọ́n ti kó sí àárín ètò yẹn gbogbo àwọn tí wọ́n ń ṣe púpọ̀ náà àwọn ajagun wa Òkè Ọya náà ti wà àwọn náà láti ṣàkíyèsí àwọn kìíní kálẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbègbèsẹ̀ láti rí i pé kí là ń ṣe láti wá fi dá irú nǹkan báyìí dúró àmọ́ àkọ́kọ́ rọ̀ ní àwọn abúlé wa báyìí ó yẹ kí ìpàdé ti máa lọ lọ́tún lósì o pé nǹkan báyìí láti gbọ́ a ti ṣe irọ́ o a ti gbọ́ irú nǹkan báyìí yẹ kí n accept padà mo accept yín sìn wọ́n yẹ kí n mọ̀ wọlé má bínú so mo ti rí yín sí mo ti rà kí mo ti accept mi mọ̀ tó bá gbà kẹ́ wọlé so mo ti accept yín sìn má bínú mi tètè rí ní so mo kàn ti ń sọ̀rọ̀ lọ so gẹ́gẹ́ bá ṣe ń sọ pèsè adé ní ìrànṣẹ́ ó dà pé network yẹn ló ń ṣe bákan mi mọ wáyé tó ṣe ń ṣe báyìí lẹ́nu ó máa ń dánmọ́rán tẹ́lẹ̀ but ó ṣe bákan lẹ́nu mi kò dẹ̀ yé mi ẹ ṣáà máa bínú. ẹ̀yin dàmí rí yín o wọ́n ń gbìyànjú kí n gbé yín wọlé wọ̀ kò ṣáàfẹ́ kó ṣẹlẹ̀ á kúkú ṣẹlẹ̀ ń dẹ̀ náà. ṣé mo ti gbé yín wọlé kẹ̀ màá tún gbé yín wọlé sẹ́yìn má wọlé máa gbé yín wọlé Prince Adeniran èmi máa áàdì yín padà ok jẹ́ kí n ṣe báyìí mi mọ wáyé tó ṣe ń ṣe bẹ́ẹ̀ ẹ ṣáà fún mi ìṣẹ́jú kan mo tún láti áàdì yín bọ̀ kó mo ti rí ẹ má bínú so we are trying to just bring a guest on because we have a guest who want to speak. He spoke earlier on, but he had to go away to do something. So, again, we are going to be speaking in largely Yoruba language because this is for the audience. It's important for them to get this information in the local language without anything else getting in the way. We need our people to be aware of the steps they need to take to protect themselves. So we are quite keen for that to be okay. Mbo máa gbé wọlé sìn máa gbé wọlé mi mọ tó ṣẹlẹ̀ má bínú nẹ́tíwọ́ọ̀kì ni ẹ ṣáà mo rí yín máa gbé yín padà sìn ok ẹ ṣáà fún mi ìṣẹ́jú kan mi mọ tó ń ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀ kò ṣáà fẹ́ kó ṣẹlẹ̀ lé kí ló ń ṣẹlẹ̀ báyìí náà mo ti kílìkì kò gbé wọn kò jẹ́ kí n gbé yín wá mi mọ wá ẹ̀ ẹ ṣáà jẹ́ kí n á máa wọlé sìn ẹ ṣáà máa wọlé ìjọ I will get there yóò ṣẹlẹ̀ máa gbé yín wọlé. I'm trying to work out why. So I seem to be having some problem with bringing the guest back. Yeah, I'm trying to send you a request. But it's not even letting me type. It's not letting me. It's like it's very slow. Okay. I can invite you. Mo ti rí ń sìn ẹ máa wà ẹ mú sùúrù ní ìmọ̀ wáyé tó ṣe ń ṣe bẹ́ẹ̀ ẹ ṣáà mú sùúrù fún mi ṣé ti wọlé I hope it works okay oh gosh ń bọ̀ o mi ìmọ̀ tó ń ṣẹlẹ̀ báyìí ó kàn ti kí ni àwọn kan ń ṣe bákan mi ìdẹ kò yé mi bó ṣe ń ṣe báyìí lẹ́sìn ẹ má bínú jàre bá mi mọ tó ṣe tí mo gbóyin wọlé lẹ́ẹ̀kan kò tiẹ̀ wá gbà ok máa invite yín sìn ok mo ti invite yín Ìjayà man ok ẹ jẹ́ kí n gbóyin náà káwọn náà sọ̀rọ̀ díẹ̀ Daniel Jimoh ok bí mo bẹ́yà ok mo ti rí yín sàrẹ̀ mo ti bọ́ ẹ sìn hello ẹgbọ́n sókè ẹgbọ́n sókè mo ń gbọ́ yín à ń gbọ́ yín sìn. ẹ má bínú kọ́ọ̀ lọ wọlé. bẹ́ẹ̀ni. ṣe rí nǹkan tí à ń sọ
àwọn tí wọ́n wà ń bẹ̀ yẹn àwọn pípò yẹn bẹ́ẹ̀ni wọ́n ti mix mọ́ wọn bẹ́ẹ̀ni 50%. àgbọ́yé We are not talking about 20%. 50 50%. òdodo ọ̀rọ̀. So easy because ẹni kí bàbá ẹ̀ mú ti dẹ̀. màá ní kọ́ mú ti sìn yẹn àtọ̀dá ẹ mute ẹ jẹ́ mute àtọ̀dá ẹ mute 1 second o. So ó máa wà little bit difficult fún wọn níbẹ̀ tí wọn bá jáde with force wọn ò ní lè mọ ọmọ kan àtọmọ àlè. bẹ́ẹ̀ni ṣé gbogbo eléyìí tí wọ́n ṣe iṣẹ́ rẹ̀ eré ọmọdé ni wọ́n ṣe. Okay. Come out fully with full force. Because tí wọn bá ṣọ́ra èmi ti sọ fún wọn nǹkan tèmi ń wò tèmi ń rí o gbogbo àwọn ìlú òkè yẹn máa padà dilẹ̀ Fúlàní. Èèwọ̀. Ṣé ti yé yín sí? Èèwọ̀. Because they were very close to each other. Èèwọ̀ ni o. Ṣé ti yé yín sí? Bẹ́ẹ̀ni. Because tó bá ṣe nǹkan kan nínú ìlú kan tí wọ́n lè succeed àròkò ni wọ́n pa fún ìlú tó next sí wọn. Bẹ́ẹ̀ni. So my question is this: ṣé àwọn ìlú tó wà next yẹn tó wà ní àbá yẹn tó next yẹn ṣé wọ́n wà well prepared? Ẹ má bínú. Bẹ́ẹ̀ni. Okay. Ṣé kìí ṣe pé àwọn náà fúnra wọn bẹ́ẹ̀ni ṣọ́ọ̀ṣì mọ́ṣáláṣí náà lọ́jọ́ kò sí? bẹ́ẹ̀ni. Because mo bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ I mean tó wà very close to sẹ́ni tó wà very close to you. bẹ́ẹ̀ni. Òwe ńlá ló ń pa fún ẹ. bẹ́ẹ̀ni. So ẹni tí nǹkan yẹn wá ṣẹlẹ̀ sí tó bá tẹ̀sán wípé bóyá òkè ẹni wà well prepared. Ìwọ tó wá rí nǹkan ṣé kò yẹ kí wọ́n wà prepared? bẹ́ẹ̀ni. So ti yé sí so nǹkan tó wà nílẹ̀ sí kì í ṣọ̀rọ̀ wípé we need to call Baba Tinubu to come out. We need to listen to all our officers. No. bẹ́ẹ̀ni. ọmọ wọn mélòó ló wà nínú ìlú yẹn tí wọ́n ti pa? bẹ́ẹ̀ni. tó bá yẹ pé family wọn wà níbẹ̀ tí wọ́n ti pa family wọn ẹ máa rí pé wọ́n máa ti take action. bẹ́ẹ̀ni. ṣe understand? bẹ́ẹ̀ni. So ẹ má jẹ́ ká tó wá gbàgbé gbogbo àwọn ìlú òkè yẹn most of them ẹ jẹ́ kí n sọ pé bóyá bí 50% àwọn ìlú òkè yẹn. bẹ́ẹ̀ni. Fúlàní ni gómìnà. bẹ́ẹ̀ni. ẹ jọ̀ọ́ báwo ni àwọn tó wà níbẹ̀ yẹn ṣe fẹ́ operate? bẹ́ẹ̀ni. Because eléyìí tá a tẹ sọ pé àgbà tó ń bọ̀ àwọn aláàbò elétò ààbò ìdáàbòbò wa wọ́n ti kó ń bẹ̀ wọn ò rí wọn. So definitely nǹkan kan ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. bẹ́ẹ̀ni. So nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ yẹ kí ni speech tí gómìnà tó wà ń bẹ̀ yẹn tí ó tà. Àbí kò yẹ kó jáde kó wá àdéhùn. bẹ́ẹ̀ni ó yẹ kó jáde. So that shows you that pé Fúlàní ló pọ̀ ń bẹ̀ yẹn. bẹ́ẹ̀ni. Kò dẹ̀ sí nǹkan tẹ̀ lè ṣe lẹ́yìn gómìnà. bẹ́ẹ̀ni. Ìyẹn la ṣe ń sọ fún àwọn tó wà ń bàdàn election ló ń bọ̀ yìí. bẹ́ẹ̀ni. Ẹ lajú yín lẹ̀kẹ̀ mẹ́tẹ́fẹ́ fòtù. Because tí agbára yẹn bá ti bọ́ sọ́wọ́ wọn látòkè ẹ gbàgbé ilẹ̀ yẹn ti lọ. àfi tá a bá máa ṣe ara nǹkan tá a ti fẹ́ pé ká ṣe regional devolution of powers nìyẹn so kóníkálùkù dá dúró láàyè ẹ̀ tí wọ́n ṣe support ẹ̀. bàbá ìyá ẹ̀ tí ìrí yẹn ṣe ṣé kò yẹ ká wá wíkọ̀? àwọn yẹ ká ti jí òun náà ni ara ẹ̀rí sọ o. So gbogbo wọn bọ́tà ń sọ yìí message ni trying to pass a message through each other. bẹ́ẹ̀ni. àwọn tẹ̀yìn ń torí ẹ̀ pariwo yìí. bẹ́ẹ̀ni.
ṣé wọn tó ní padà máa ṣépè fún yín pé tẹ máa parí kílẹ̀ tẹ̀ ń dà wọn láàmú kílẹ̀ tẹ̀ ń sọ ẹ̀ẹ́dẹ́ kọ́ wọn ṣe ẹ̀sìn ẹ sọ pé ẹ̀sìn kan ní Boko Haram ẹ̀sìn kan ní kinní kan ò ṣe bẹ́ẹ̀. bẹ́ẹ̀ni sọ àwọn nǹkan tá à ń sọ nìyẹn. bẹ́ẹ̀ni àwọn nǹkan kan wà tí ò sí nínú blood wa tí ò sí nínú gene wa. bẹ́ẹ̀ni kò lè dé Israel nísìnyí kò ní wa Adékúnlé bẹ́ẹ̀ni wọn kò ní kọ́ lọ present Adékúnlé tó jẹ́ Israel wà ní Israel bẹ́ẹ̀. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni wọn ò ní. bẹ́ẹ̀ni. Why are we deceiving ourselves? Ẹ̀rí sọ ẹ ṣeun. O lọ Mẹ́kà ṣé wọ́n ti bá ẹni tó ń jẹ́ Adédàmọ́lá ń bẹ̀? Gbogbo wọn nǹkan tí because wọ́n try àwọn nǹkan tó wọ́n ṣe ni pé àwọn try láti guide ilẹ̀ wọn. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. because wọ́n bá ti lè gbàdé títí láti bí orúkọ yẹn. bẹ́ẹ̀ni ẹ ti ń lọ nìyẹn bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. ẹ̀rí sọ. ẹ imagine ká wà ní mix of ọmọ Yorùbá ọmọ Oòduà. bẹ́ẹ̀ni. ká má lè dára wa mọ̀. based on the name. bẹ́ẹ̀ni. nothing till then ẹ bá ṣe sọ̀rọ̀. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. ṣe understand. ó yé mi. kàn gbé kàn fún wa ní sheet of paper ṣe kàn ní ká kọ list of our name. bẹ́ẹ̀ni. ká máa wá rí Abdullahi ká máa rí Joseph ká máa rí kinní kan. bẹ́ẹ̀ni. báwo la ṣe máa identify ara wa. ẹ̀rí sọ. a dẹ̀ ń sọ fọ́wọ́n èèyàn wa ní kẹ́ má ṣẹ̀sìn ṣùgbọ́n ẹ̀sìn àlàáfíà ló dáa. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. àwọn tí wọ́n ti kú yẹ wọn ò lè lọ kírun mọ́. bẹ́ẹ̀ni. wọn ò lè lọ ṣọ́ọ̀ṣì mọ́. bẹ́ẹ̀ni. ẹni tó bá wà láyé ló sọ pé ẹnìkan lòún fẹ́ sìn. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. ṣe understand. àgbọ́yé bẹ́ẹ̀ni. so àwọn pípù tá à ń sọ ẹ tó ń wà níbẹ̀ yẹ èmi ò kí ń blame anybody. I'm not here to blame anybody because nǹkan tí ò bá ṣèyàn rí ó máa ń jùyàn lọ. bọ́n nígbà tá a dẹ̀ ti wá rí tó ti ń ṣẹlẹ̀ yẹ ṣé kò yẹ ká sí tried. ó yẹ ká sí tried o ẹ ṣe ìyẹn ni wọ́n tá à ń sọ. ẹ ṣeun. so kókó tó di kó tó máa extend gbogbo pípa yẹ ó yẹ kó àwọn èèyàn wá lè jáde kí wọ́n lè defend. bẹ́ẹ̀ni. táwọn ṣe ń lọ yẹn àwọn tó ń lọ prepare ni. bẹ́ẹ̀ni wọ́n lọ prepare ni. ṣẹ́yìn náà tó filẹ̀ ṣe é ti prepared. ẹ̀hún náà ni exactly nǹkan tí mo ti gẹ̀ẹ́tì nǹkan tí mo ti ń sọ láti ẹ̀kan náà nìyẹn. ìwọ́n tó bá wá tó bá 200 tó jẹ́ pé 50 ló survive ní wọn. wọn ní padà wá mọ́. ẹ̀rí sọ. mọ̀ ń bà tán wá tán tó yẹ pé kò sí ọkọ tó ṣe wọ́n tí wọ́n tó ní padà wá. bẹ́ẹ̀ni. So we don't need to depend on those governors or those people. No, because gbogbo wọn ń ṣara wa. rárá. bẹ́ẹ̀ni ẹ ṣe gan ni. tó ti yé sí ìyẹn là ń sọ fún àwọn èèyàn wa. àwọn Yorùbá sọ pé orí lẹja ti ń bàjẹ́. bẹ́ẹ̀ni o. ẹ máa rí pọ́ wọn pípù yẹn post ló máa kọ́kọ́ lé. bẹ́ẹ̀ni. auto take action. bẹ́ẹ̀ni. tí wọ́n ti mọ̀ pé tí ọ̀dà bá wá látòkè yẹn àwọn ò ní lè operate. nígbà tó jẹ́ pé àwọn láwọn gọ́ọ̀nà sí. bẹ́ẹ̀ni. so wọ́n dẹ̀ ẹ fi post yẹn lẹ̀ fún wọn ẹ̀yin ẹ secure ilẹ̀ yẹn. bẹ́ẹ̀ni. in fact tí Elédùmarè ṣe dá wa ó dá wa pé. bẹ́ẹ̀ni. gbogbo wọn tá à ń sọ yìí enviness ló bẹ pa wọn torí nǹkan tá a ní lórí ilẹ̀ wa. bẹ́ẹ̀ni. gbogbo nǹkan tó gbé wá fún wa pátápátá kì í ṣe pé wọ́n nífẹ̀ẹ́ wa. bẹ́ẹ̀ni. nǹkan tó wà lọ́dọ̀ wa ló fẹ́ gbà. bẹ́ẹ̀ni. wọ́n máa ń sọ fọ́ọ̀mù ẹ̀yẹ wa. kọ́tají. tí wọ́n bá mú nǹkan kan wá fún wa. are you telling me pé tá a ṣe wà stagnant la ṣe máa wà stagnant dé ní. láíláí. àbí ṣé àwọn bàbá yẹ pẹ̀lú research tí wọ́n ṣe lẹ̀ ibi tí wọ́n stọ̀ ọ̀pá ẹ̀ sí yẹ tó bá yẹ pé kò sọ́mọ ẹ̀sìn méjèèjì ẹ rò pé ilẹ̀ yẹn ìlú yẹn kò ti ní progress. rárá àti progress bẹ́ẹ̀ni. but wọ́n fi kíní yẹn wọ́n fi stop wa. bẹ́ẹ̀ni. wọ́n fi stop movement wa ni. bẹ́ẹ̀ni wọ́n fi stop ẹ̀ bẹ́ẹ̀ni ẹ ṣe. sáà dẹ̀ ń sọ fún àwọn èèyàn wa
ok wọ́n pè yín ẹ jẹ́ kí ìjà yàmà kó sáré sọ̀rọ̀ káwọn náà sọ̀rọ̀ ẹ ṣeun ìjà yàmà ẹ ṣe ẹ kú dúró ẹ kú sùúrù Yes, sir. ẹgbọ́n sókè ẹ jẹ́ ká gbọ́ láti lọ yín ẹ ṣeun báwo lẹ ṣe rí sí. Yeah, contribution mi nínú issue security mo ti sọ bí kan eléyìí táwọn afárá wa lè control pọ̀ mbẹ̀ but ó dà pé bíi pé ìwà kò kàn mí àbí àdùnkì ẹ̀ ó pọ̀ nínú ìwà àwọn tó ń darí wa ẹ mọ̀ because ọmọ Èkìtì ni mí and just of recent àwọn ìyàwó mi àti àwọn ọmọ mi wọ́n lọlé ẹ mọ̀ bẹ́ẹ̀ni so ìyàwó mi sọ fún mi pé màálù sì máa ń kọjá níwájú ìta so imagine pẹ̀lú situation tó wà nílẹ̀ àwọn káàtì ní àwọn tó ń gbé ìbọn rìn nínú àdúgbò tí ò ṣe pé wọ́n ní license àbí wọ́n jọlọ́pàá àbí wọ́n tó ń da màálù tàdé ní gọ́vnà so tabaka ń sọ pé bóyá federal government but ní state ní local àwa fúnra wa ká ní pé a ní àwọn èèyàn tó jẹ́ pé wọ́n care wọ́n sì lè control a lot of things so kò yẹ kí màálù sì máa rìn láàrin ìlú wa ìyẹn number one number two àwọn ọba wa ipò tó ń wà yẹn most of them wọn ò mọ reason tó fi wà ń bẹ̀ most of them wọn kàn rò bẹ́ẹ̀ bí pé kankan wà gbádá kan ẹ mọ̀ iyì tó wà ń bẹ̀ ni most of them wọn wà after just of recent mo báyàn kan sọ̀rọ̀ ẹnìyẹn jẹ́ kí n realize pé ṣé mo lè imagine wípé balógun ìlú wọn ké wọn di ultimate lọ fi jẹ balógun ọ̀gá tí ò ń ṣe ọmọ ìlú wọn ọ̀gá ọ̀rọ̀ yẹn so imagine àwọn ipò tó jẹ́ pé ó yẹ kó jẹ́ defensive position fún ìlú wọ̀ ẹ̀yìn ti sódà nǹkan afẹ́fẹ́ yẹyẹ bẹ́ẹ̀ni tógun bá wà ń lù ú ṣé wọn àlẹ́ fẹ́ pè kó wá dáàbò bò ní. irọ́ o. so táwọn fúnra bá wò wá a máa rí pé àwọn fúnra wa a ní a lot láti dúró. ẹ̀rí sọ ẹ ṣe gan wow. mo tún sọ̀rọ̀ bí kan náà pé at this point kò sí ọba aládé tí ò yẹ kó ti wà aware bẹ́ẹ̀ni wípé ìmáàmù tó close mọ́ ẹ is your biggest enemy bẹ́ẹ̀ni is your biggest threat. So àwọn awo wa àwọn náà wọ́n ní láti dìde wọ́n ní láti make a move because nígbà ìwáṣẹ̀ wọ́n jẹ́ pé bí ọmọ kéèké wá ṣùgbọ́n àwọn náà ṣì at least a ṣe pick àwọn kọ̀ọ̀kan tí nǹkan bá máa ṣẹlẹ̀ ń lò awo ò yẹ kó máa jìnnà sí ọba. bẹ́ẹ̀ni o. àwọn awo wa àwọn ló yẹ kó máa inform ọba nǹkan báyìí ò dá o nǹkan báyìí ò lẹ́tọ̀ọ́ o nǹkan báyìí ò lẹ́tọ̀ọ́ o. bẹ́ẹ̀ni. kò sí nǹkan tó yẹ ká fẹ́ ṣe ní Yorùbá land. tá a níbi pásítọ̀. bẹ́ẹ̀ni. a níbi ìmáà kó wá gbàdúrà kó wá ṣe anything kò sáṣẹ lẹ́nu wọn. ẹ ṣeun. so àwọn awo wárí nìyí láti come out èmi sì bíbí pé kò tí ìlú tó wà ní ilẹ̀ káàárọ̀ oòjíire tí ò tí ì sí awo náà. bẹ́ẹ̀ni.
so àwọn awo yìí náà ní láti dìde kán make sure pé wọ́n àwọn torí àwọn ló tún lè easily spread the message yẹn kó débi tá a fẹ́ kó dé kán jẹ́ káwọn ọba yẹn realize situation tá a wà àwọn tó jẹ́ ọ̀tá wa a lè máa mú ọ̀tá wa lọ́rẹ̀ẹ́ ká máa wọ̀ àbí pé ogun ò ní jà wá. So Yorùbá dẹ̀ máa ń pòwe kan wá ní oko òun jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Kò sí nǹkan tí ìmáàmù ń wá láàfin kò sí nǹkan tí pásítọ̀ ń wá ní ààfin ọba tí ò bá ti lè ṣe ìṣẹ̀ṣe kó forí ipò lẹ̀ kó ṣe by fire by force. So to cut the story short ní ibi tí ọ̀rọ̀ dé ìgbà first thing tó yẹ ká kọ́kọ́ ṣe ó yẹ ká sì kúrò igbó wa àwọn oko wa so àwọn wo ló dẹ̀ lè ṣe yẹn fún wa àwọn ọdẹ tó bá wà lágbègbè yẹn ṣùgbọ́n àwọn tó jẹ́ gọ́vnà wa ó yẹ kọ́kọ́ announce wípé wọ́n bá kò sí nǹkan tó bá dínú kan ní wọ́n bá di open gracery nílẹ̀ Yorùbá. So a ti mọ̀ pé ìjọba ti bá àmì ẹ̀rọ anybody tá a bá wá gbá mú àfi dófin. So from there àwọn ọmọdé yẹn ti ní backup ṣùgbọ́n gbà tẹ́ pé àwọn gọ́vnà wa kàn ń wò náà ní gbogbo wọn kàn ń àkànmọ́ nǹkan tó wà ń bẹ̀ fún ẹ mọ̀ wọn really contribute so ọ̀rọ̀ wa báyìí bá ṣe wà ní báyìí tá a bá ní ká point ààrẹ èèyàn point sí ààrẹ èèyàn hold responsible tẹ́nítì gan bá kàn ṣẹlẹ̀ sí wa as Yorùbá because it seems like bíi pé ní adarí when it come to defence mi ò mọ̀ ẹ má bínú ṣùgbọ́n torí tọ́ máa ní kí n fi sọ́bà yìí mò ń wo àwọn OPC lẹ́nu wọ́n náà ṣe wrestling wọ́n ẹ̀mọ̀ tó bá yẹ pé àwọn yẹn la gbójúlé is a good thing tó bá yẹ pé tó ń ṣe nǹkan tó máa bring wọn together but right now èmi ò kó yẹ kí àwọn nǹkan kan ti máa wà tó jẹ́ pé àwọn eléyìí náà máa mọ̀ pé àwọn yìí ò jòkó lásán o ṣùgbọ́n tẹ bá rí àwọn tá a fi ṣe adarí wa ẹ máa rí pé they are so relaxed kò dàbí pé nǹkan kankan ń ṣẹlẹ̀ and I think it's so heartbreaking pé pẹ̀lú bí nǹkan ṣe ń lọ èèyàn kan lè wà lórí position kan tó dẹ̀ mọ̀ pé reason tá a fi fi ẹ́ joyè ni pé kò ṣe aṣojú wa ṣùgbọ́n wá dàbí pé to call it short bíi pé ilẹ̀ Yorùbá ò ní akíkanjú kankan lọ́wọ́ ẹ̀ tó jẹ́ nǹkan tí mo lè. Ẹ ṣeun gan ni ẹ ṣeun ẹ hold on ẹ máa ń gbọ́ yìí. tí mo lè sáré. ẹ sáré round up mi gan fẹ́ ẹ ra ọ̀ya. ṣe rí ọ̀rọ̀ tí brother wa sọ ẹ̀ mo gbádùn wọn gan. but ṣe rí ibi èmi àti another angle ṣe rí ọmọ babaláwo wa kì í ṣe pé wọn ò fẹ́ act but ẹ rántí pé Ìgbòho tó act bẹ́ẹ̀ni ẹrí sọ kí ló padà ṣẹlẹ̀ sí bẹ́ẹ̀ni ìjọba là ń sọ̀rọ̀ pa ẹ̀ nígbà tí gómìnà fúnra rẹ̀ ò dẹ̀ ti wà in support ó máa wà little bit difficult fún wọn láti lè react ó kúnlẹ̀ bẹ́ẹ̀ yẹn ṣé wá rí nǹkan tí mi ń drag wọn out fún àwọn ọ̀rọ̀ kan wà ọ̀rẹ́ abẹ́ aṣọ ni because bá a ṣe ń rìn yìí àwọn ọmọ àlè Fúlàní yẹn wọ́n ń tẹ̀lé gbogbo ẹ̀ wọ́n ń gbọ́ gbogbo tá a sọ gbogbo ẹ̀ bẹ́ẹ̀. so àwọn babaláwo yẹn àwọn táwa náà bá mọ̀ àwọn bọ́ sábẹ́ aṣọ wọn bẹ́ẹ̀ni a lot of things wà tí wọ́n lè ṣe láti inú ilé bẹ́ẹ̀ni tí wọ́n ní láti ṣe jáde bẹ́ẹ̀ni. ǹjẹ́ imagine pé nínú àwọn babaláwo tá à ń sọ àwọn tó jẹ́ wọn àfa ńláńlá wọ́n ti wọnú ẹgbẹ́ wọn tó di pé kìíní wá rí báyìí ṣé tó bá fẹ́ ṣe general meeting ṣé wọ́n máa ní kọ́wọn àfa yẹn jáde
ṣẹ́rí gbogbo nǹkan tó wà nílẹ̀ ó ti di pé ká fi ọgbọ́n inú ṣe tí a bá fẹ́ sọ ilẹ̀ yẹn nù ìyẹn làwa ń sọ lábẹ́ aṣọ ọmọkọ ọmọ àlédè mọ́ra wọn so àwọn ilé tí wọ́n jẹ́ ọmọkọ bàbá tẹ bá ń bọ́ ọmọkọ sọ̀rọ̀ kò ní fún yín ní stress kó tó understand yín ọmọ àlè ló máa drag yín front and back so àwọn tí wọ́n jẹ́ ọmọ ọkọ nínú àwọn tí wọ́n wà nínú society ẹ̀ tí wọ́n jẹ́ babaláwo òun làwa ń wọ díẹ̀ mọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ pera yín jọ ẹ fi ṣe awo eléyìí oníṣòro tẹ máa gbé lọ meeting general meeting because kó má lọ jẹ́ wípé ilé tí ẹ̀ ń kọ́ á tún máa padà jò so tí wọ́n bá lè tọ́wọ́n náà bá rọ́ wọn tó ṣe rí bàbá mi ẹjẹ́ mi sọ wọn kọ fún yín ṣe mọ̀ pé kò sẹ́ni tó gbọ́ tán kò sí òun la ṣe ń sọ fáwọn èèyàn wa irú brọ́dà mi yìí sì ẹ lè wọnú díẹ̀ mú àgbà babaláwo kan lọ kẹ bá wọn sọ̀rọ̀ wọ́n náà wọ̀n ẹ máa rí wípé wọ́n máa fún yín ní listening here ẹ náà máa lè bá wọn sọ̀rọ̀ ẹ lè tún advice wọn ìyẹn lè máa fi mọ̀ fún àwọn náà ò mọ̀ tán ṣé ti yé yín ṣùgbọ́n táwa bá kàn jókòó tá a pè wọ́n tá a fún wọn ní attention nǹkan tí wọn náà bá mọ̀ wọn ò ní ṣe jù bọ́ wọn lọ ṣé ti yé yín tẹ bá ti jọ sọ̀rọ̀ wọn náà wọn èmi rí àwọn tó pọ̀ tí wọ́n wà well educated in fact a sọ̀rọ̀ débi wípé wọ́n ní láti wọnú politics at this point kẹlẹ̀ mọ́ ọkọ̀ tá a ti sọ a tó sọ débi pé wọ́n to create a group wọ́n to fi mí síbẹ̀ ṣe understand so àwọn tó ń jọ ọmọ ọkọ wọ́n máa mọ́ra wọn ọmọ àlè mọ́ra wọn so wọ́n ní àwọn kan lè di advice wa a kàn lè sọ pé torí nǹkan tí wọ́n ń gbé lọ́wọ́ wọ́n ti wá mọ̀ nǹkan tó yẹ kí wọ́n ṣe inú àwa ìgbà míì tá à ní nǹkan kan ìgbà míì a tún padà wúlò fún wọn ṣe understand tó lọ́wọ́ náà ṣe ní ìdíwà mo dẹ̀ láìkí wọn àwọn náà fún wa ní listening here as well so ṣe àwọn nǹkan kan wà tó yẹ pé ẹ̀ẹ̀kan lè dá ṣe nínú ìlú kan kò ṣeé ṣe tẹ́ ẹ bá ṣe wọ́n á fọwọ́ òfin gbé yín bẹ́ẹ̀ni gbogbo ọmọ tá à ń sọ yìí ọmọ àwọn gómìnà ni wọ́n àwádẹ̀ ti mọra báwo ń ṣe ọmọ gómìnà tó báwo la bá ti fẹ́ jàjà yẹn tá a máa jà lájà àjàṣẹ́gun ọgbọ́n orí ni so ìyẹn la fi ní ìdí ọgbọ́n ọnú so ìyẹn là ń bọ́ wọn bàbá wa yẹn sọ pé bàbá tó bá jẹ́ pé lóòótọ́ lódodo ní kinní tá à ń sọ yìí ló sì wà tó dẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀ láì kúrò nínú ilé yín ó ní bó ṣe ṣe lójú ọ̀rọ̀ ṣe ti yé so tí wàá bá kù tí wọ́n tú rẹ̀ a máa drag wọn wọ́n á ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe so nígbà tí wọn tó ń bọ̀ tí wọ́n fẹ́ wá kógun jà wọ́n tí wọn bá pé padà lọ àbí tí wọn lè wọlé tí oríṣiríṣi nǹkan ṣe wọ́n wọn ò ní padà wá wọn ò dẹ̀ ní lè hold kan accountably because kì í ṣe babaláwo kan ló jáde síta tó sọ pé ẹ wò mí òun fẹ́ jà fún wọn irú tí Sunday Igboho ṣe yẹ lọ tá a bá rí gbogbo ẹ̀ tí Sunday Igboho yẹ ikú tó yẹ kó pààyàn tó bá ṣíyàn ní fìlà ni o ó yẹ kí èèyàn máa dúpẹ́ ni tá a bá sọ wọn ná àwọn ẹnu àwọn Yorùbá òkò ẹnu wa kò mi ò rí sọ̀rọ̀ yẹn mọ́ àwọn ọmọ àlè tó wà láàárín wa òun là ń pè lọ́mọ Yorùbá là ń pè lára wọn là ń kà fún ara wa àwọn ló ń dàárín wa rú
ṣé ti yé sí yìí. wọ́n di irinṣẹ́. tó bá yẹ pẹ́nu wa òkú bàbá mi ilẹ̀ yẹn á ti lọ tipẹ́tipẹ́. bẹ́ẹ̀ni. àwa gan ọ̀tẹ̀ nílé exist. bẹ́ẹ̀ni. ṣé ti yé sí yìí. ẹ ṣeun. báwo la ṣe fẹ́ yanjú gbogbo àwọn ọmọ àlè yìí because èdè tèmi àti yín sọ yìí òun ni wọ́n sọ. òun náà ni. orúkọ tèmi àti yín jẹ́ òun ni wọ́n jẹ́. àwọn babaláwo ò dẹ̀ mọ̀ pé ọmọ àlè ni wọ́n tún ṣiṣẹ́ fún wọn. bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ni. bọ̀ èmi jẹ́ kí nǹkan yí àwọn èèyàn wa ẹ má jẹ́ ká gbàgbé ẹni tó bá mọ àyè àti wáyé olùnàgún. bẹ́ẹ̀ni. òun náà ló máa mà tilẹ̀. bẹ́ẹ̀ni. ẹ̀tọ́ ni. òun làwọn bàbá wa sọ. bẹ́ẹ̀ni. ẹ so ṣe a ní nǹkan kan tá a ṣe fẹ́yàn kankan bẹ́ẹ̀ni. tí ò sí nǹkan tí ò lè bàjẹ́. bẹ́ẹ̀ni. tá a bá ṣe nǹkan fún yàn nǹkan tó lè bàjẹ́ máa wà lọ́wọ́ wa. bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ni. ṣe understand. ìyẹn la fi jù wọ́n lọ. bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ni. gbogbo nǹkan yẹn làwa tó ń pè wọn bàbá wa padà sí pé. bẹ́ẹ̀ni. kárán wọn létí. èmi máa ń sọ fún wọn tí bá yẹ pé lóòótọ́ ní kinní tá à ń sọ yìí sì ń ṣiṣẹ́ a fẹ́ rí. bẹ́ẹ̀ni. a fẹ́ tó active at the very result. bẹ́ẹ̀ni. so ti yẹn ti bọ́ tá a bá jáde ká máa drag wọn ká máa fún wọn condition kò lè rọrùn fáwọn náà. bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ni. ìtàn ẹ̀rí sọ ẹ ṣe gan. so ti yé gbogbo àwọn tí wọ́n ń ṣe program sí nǹkan gbójú wọn jáde àwa ń sọ fún wọn pé ẹ̀yin babaláwo ẹ̀yin oníṣègùn ẹ̀yin làwọn pípò yìí ń ṣiṣẹ́ fún because ẹ̀yin lẹ̀ ń ṣiṣẹ́ ẹ̀yin lẹ̀ ń fi kí ni ẹ̀ ń mú èkówó. bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ni. àwọn tí wọ́n wá ń jáde tí wọ́n wá ń pariwo yìí mọ̀ pé wọ́n ń risk life ara wọn náà ni. gidi. so we need to advise them. pé ẹ̀yin bàbá wa ẹ jẹ́ ká ṣe báyìí ẹ jẹ́ ká ṣe báyìí. bẹ́ẹ̀ni. mi ò fẹ́ sọ̀rọ̀ ẹ jáde. ó yé mi àgbọ́yé ẹ ṣe gan. bẹ́ẹ̀ni. ẹ ṣe gan ni. tó ti yé ìbọ̀wé tán bá wà bẹ́ẹ̀ ìgbà míì wọ́n lè mẹ́sẹ̀gì mi. bẹ́ẹ̀ni. àwọn ti wà àwọn máa dúkọ̀ àwọn ṣe kíni kan ṣe understand. so bí ó ṣe yẹ kó ṣe rí nìyẹn. bẹ́ẹ̀ni. ẹ̀rí sọ. so that àwọn tí wọ́n ṣe wọ́n lè mọ̀ pé arábìnrin náà àwọn ṣe àwọn èèyàn appreciate wọn. bẹ́ẹ̀ni. because padà sílé tí wọ́n sọ wọn ò ní kó wá máa bọ òòṣà. no tó bá ní kó padà tó ò bá padà wálé wàá sọ lẹ́yìn nù. bẹ́ẹ̀ni ó ní. so àdẹ̀fẹ́ kó rí bẹ́ẹ̀. bẹ́ẹ̀ni. because ẹ̀sìn yẹn wọ́n máa fi divide yín. bẹ́ẹ̀ni. ṣé ó wá yẹ kí mi máa bá àbúrò mi tó ń ṣe ẹ̀sìn míì tí máa bàjá. àbí tí wàá máa rokú sí. ṣé nǹkan tó fi kọ́ wa nílẹ̀ wa ni. rárá. wọ́n fi kọ́ wa ó lè ṣe ẹ̀sìn tó bá wù ẹ́ pẹ̀lú àlàáfíà ìyẹn nígbà tó bá wà láyé. nígbà tó bá ti kú ìgbà wo ló fẹ́ ráyè ṣẹ̀sìn yẹn. because àwọn tí à ń sọ yìí tó bá wù ẹ́. next one. ok ẹ má wọrí ẹ wò ẹ ṣe gan ni ẹ má bínú ẹ̀yin ará mo tọrọ gáfárà mo láti sáré lọ ṣe nǹkan sìn mo láti padà wá ẹ jẹ́ fún mi ìṣẹ́jú mélòó kan bóyá ó ṣeé ṣe bóyá máa padà wá mo kí ìjáyà man àti prince adeniran àtàwọn tó kù náà a máa padà wá tún máa wá sọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́ lórí kíní ẹ fún mi láyè gbé mo láti lọ ṣe nǹkan kan ẹ jọ̀ọ́ má bínú mo tọrọ gáfárà máa pè padà ṣẹgbọ́ ẹ ṣeun gan ni ẹ jọ̀ọ́ o pàápàá jùlọ sọ fáwọn èèyàn wa o ìdáàbòbò ẹ dáàbòbò ara yín o ẹ dáàbòbò ara yín o ẹ dáàbòbò ara yín o a máa padà wá láìpẹ́ ẹ ṣeun máa padà wá ẹ ṣeun bí ó bá ṣe ní ìbájọ́ làbọ̀ máa tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìdáàbòbò yìí ó ṣe pàtàkì báyìí ó ṣe pàtàkì báyìí ọ̀rọ̀ yẹn ṣe pàtàkì gan ni ẹ ṣeun gan ni a tún padà wá ẹ ṣeun ó dàbọ̀ kí gbogbo lè ó dàbọ̀. Okay, so let me just oh goodness me. Freeze back. Okay. So guys, I need to come to an end. We're bringing the show to an end. Unfortunately, I have to go and do one or two things, and I need to. But I'll come back. We'll talk some more. Please make sure we tell our people: defend yourselves. Defend yourselves. You have the right to defend yourself. Above all, nobody has the right to take your life.
Nobody has the right to take your life. Nobody. So I'll be back later on, and maybe it's not today, tomorrow, but we'll talk some more. And I might even be on the other platform, I might be on Citizen AY speaking in English there. You can join me there. You can subscribe to my Citizen AY channel as well. I'm on YouTube as I speak. Thank you so much for your support. Thank you all. I'll be back later on. Thank you. What is do not do? Thank you so much. So we'll be in touch, and I'll talk soon. Thank you, and bye for now. Bye for now.